ilé bàbá fẹ́ fẹ́ṣù bàbá bí amú màmá kẹ́yìn ìjó láti gba má jẹ̀mú lọ́wọ́ Olódùmarè lájò bàbá mímọ́ àríran àlá o. bàbá ọmọ bọ̀ sọ̀mọ́ kí káàbọ̀. ògbénú adélé bọ̀ ṣògo. ìjó bẹ́ẹ̀ ní tẹ́wà ẹ̀rí ẹ̀yàn wò àwọn àjọ àwọn ẹni tó wọ̀ jójú. jókòó lóbìnrin ayé. ọlọ́run àpè dáhùn o. àjẹjẹ tó lórí Olódùmarè tó bá fún ìrìn òyìn àjẹdọjọ́ alẹ́ ni. gbogbo ayé ṣe Jésù lọ́ba. ayé ṣe Jésù lọ́ba. mo kí wa káàbọ̀ o ẹ jẹ́ ká tẹríba fún àdúrà ní orúkọ Jésù. a gbé ọ̀gá ní ọ̀sán yìí, ipá tó borí ipá, agbára tó borí agbára. àwa ti yìn ọ́, àwa gbàgbọ́ pé tá a bá ti yìn ọ́ ọ̀nà máa ṣí. ìdí rèé tí a ṣe lo mọ̀mọ́ Tóyọ̀sí Akínyà láti lè ṣáájú wa nínú ìyìn. a gbàgbọ́ torí pé n tó ń fẹ́ náà ní ìyìn, pé ọ̀run ti ṣí. Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù. ọba àwọn ọba gba ìyìn wa, ògo ni forúkọ rẹ. ọ̀rọ̀ rẹ ní ọ̀sán yìí ó tún fẹ́ bá wa sọ. ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹnikẹ́ni kò lè rohunkóhun gbà bí kò ṣe pé a fi fún láti òkè wá. ó yá àwa ẹnu tó fẹ́ sọ àtàwọn tó fẹ́ gbọ́ lórúkọ Jésù. Olúwa darapọ̀ mọ́ wa. gbogbo ọkàn tí ò lè ṣaláì mọ́ jẹ́ alábùkún nípa ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. ẹ̀mí mímọ́ ó yá àkókò ìyọ̀ǹda rẹ̀ fún ọ láti gbọ́. jẹ́rìí ara rẹ kí ojú kó ti Sátánì. ẹ̀kọ́ méjì mẹ́ta mẹ́rin kárí kọ́ níbẹ̀. a ó máa yìn ọ́ Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Praise the Lord. Hallelujah. mo kí wa ní ọ̀sán yìí gbogbo àwọn ọmọ Ọlọ́run. I greet you this afternoon, the children of God, mo sì gbàgbọ́ wípé ní ọ̀sán yìí ẹ̀mí mọ́ yóò tún bá wa sọ̀rọ̀ rẹ̀. and I so much believe that Holy Spirit will minister to us this afternoon torí pé òun gangan ló ń jí ọ̀rọ̀ fúnra lára rẹ̀. because He Himself is the Word. kí ni ènìyàn lè sọ tí ò bá kúnnú èèyàn láti sọ̀rọ̀ jáde? What can a being say if not for Him? kò ṣeé fi ẹran ara ṣe àfi àánú àti ẹ̀mí rẹ̀ nìkan ṣoṣo. You cannot achieve anything with the flesh except the Holy ẹ sì mọ Spirit. gbàgbé ní tí a pe ìkànnì náà ní ìkànnì wípé agbára nínú ọ̀rọ̀ rẹ̀. Don't forget, the station for this program is the power in His Word, ìṣẹ́gun nínú ọ̀rọ̀ rẹ̀. the victory in His Word. mo gbàgbọ́ pé lórúkọ Jésù ọ̀run máa fún wa ní ìṣẹ́gun. I believe we are going to have our victory in Jesus' ohun name. tí a fẹ́ bára wa sọ lénìí yìí, What we want to discuss this afternoon, a máa sọ̀rọ̀ Ọlọ́run a dẹ̀ máa gbàdúrà. we are going to listen to the word of God and pray fervently. mo gbàgbọ́ wípé yóò sì kọ́ wa á rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ láti ọwọ́ ẹ̀mí mímọ́. And I believe we are going to benefit even from the Holy Spirit. gbogbo wa la mọ̀ wípé oúnjẹ dáa, We all know that food is very good. oúnjẹ ó dáa lára gan-an. Food is very good to the body. Ọlọ́run dá ẹnu fún ènìyàn láti lè jẹ́ pé kéèyàn fi mọ adùn oúnjẹ. God created mouth for us so that we know the taste of the food we are taking gbogbo in. ẹ̀yà kọ̀ọ̀kan òun ló sì ní oúnjẹ tiwọn tí wọ́n máa ń jẹ All the tribes have their different food that they take tó máa ń mú ẹnu dùn tó sì máa ń mú ikùn yó. that sweetens the mouth and let the stomach be full. nígbà tí pàápàá àkókò kan máa ń wà tẹ́nìkan tiẹ̀ kúndùn oúnjẹ kan. Sometimes you see some people love some particular food at the time. kí ló fà á tírú èèyàn bẹ́ẹ̀ tó fi kúndùn oúnjẹ yẹ? Why is it that that person loves that food very much? ìyẹn ni pé ó máa ń dùn yàtọ̀ lẹ́nu rẹ̀. It has a special taste in his mouth. ǹjẹ́ àmọ́ pé oúnjẹ mi wà tẹ́lòmíì kúndùn bó ṣe máa ń dùn yàtọ̀ lẹ́nu rẹ̀ yẹ tó dẹ̀ ń kó bá gọ ara rẹ̀. You know that some food that you take can inflict injury even in your body. àwọn onímọ̀ jẹ́ kó dímọ̀ fún wa wípé ó ní àwọn ọjọ́ orí kan bó tilẹ̀ kéèyàn kúndùn oúnjẹ kan tó jẹ́ pé téèyàn bá ń jẹ ó ti di wàhálà fágọ̀ ara. The knowledgeable makes us to understand no matter how the food sweet is, it's going to have a negative effect bá a on the ṣe wá body. ní àwọn oríṣiríṣi oúnjẹ yẹn náà tí a ní tí à ń jẹ As you have these different types of food, bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé ó tún mú ewu lọ́wọ́ yeah, we still have some foods that are very, very injurious to tó the jẹ́ body. pé téèyàn bá jẹ májèlé ni. That if you take it, it turns to poison. ọlọ́run fún ẹran tí wọ́n ń pè ní ewúrẹ́ ọlọ́run fún ní ẹ̀bùn kan. God gave this animal called goat a special gift. tí ewúrẹ́ bá fi mú run ewé báyìí bó ṣe láìkí ewé tó èyí tó bá ní májèlé yóò ti mọ̀. By the time the goat sneezes off the leaves, you will know the one that is with poison and will not take bẹ́ẹ̀ it. náà ló jẹ́ wípé nínú oúnjẹ tí ènìyàn náà ń jẹ náà àwọn oúnjẹ kan wà tó ní májèlé nínú. That is why there are some foods that human beings are taking that has poison in it. tó jẹ́ pé gbàrà téèyàn bá ti jẹ́ nìkan náà ti bẹ̀rẹ̀ sí ní dàgbà
ara èèyàn. that immediately you started taking it, you started feeling uneasy even in your body. ìdí náà rẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́run náà láàárọ̀ yìí. This is the reason why this afternoon, ohun children tí of mo fẹ́ God, ká gbéyẹ̀wò láàárọ̀ yìí náà ni májèlé ti ẹ̀mí. we want us to go into the topic, the poison of the spirit. májèlé ti ẹ̀mí. The poison of the spirit. àwọn májèlé ẹ̀mí kan wà òun la fẹ́ yẹ̀wò láàárọ̀ We yìí. are going to look into or enumerate this, the poison in the spirit this afternoon. àwọn májèlé tó jẹ́ pé tí èèyàn bá jẹ́ ó lè ba ayé ènìyàn náà jẹ́. Numerous poison in the spirit that can destroy somebody's life. àwọn májèlé tó jẹ́ pé tí èèyàn bá jẹ́ bó ti jẹ́ pé májèlé ó lè pààyàn nípa tara làwọn májèlé yìí náà wọ́n lè pààyàn nípa The tẹ̀mí. poison that even if you take it in your body form, it can destroy. So also, it can destroy your spirit. bẹ́ẹ̀ náà làwọn májèlé yìí náà bákan náà ló jẹ́ wípé ó lè jẹ́ nǹkan tó lè pa ògo. Same way, this poison not in the spirit can destroy your glory. ṣebí májèlé tara téèyàn bá ti ẹnìkan dá jẹ The one for the body, if you eat it alone, the poison, tí ọba fọmọ jẹ if you don't give to your children, ó nìkan ní ọ̀pá. solely you'll be affected àwọn alone. májèlé ẹ̀mí kan bẹ béèyàn bá jẹ májèlé yẹn ó tún lè ran àwọn ọmọ kó tún ran àwọn ọmọ kó tún ran ìrandíran àwọn ọmọ kó tún máa ràn wọ́n. There are some poison in the spirit that if you take it can affect your unborn, even the oncoming generation. irú ẹ̀ ni májèlé tí gbogbo ènìyàn jẹ láti inú ọgbà Édẹ́nì. This is the type of poison that people took from the Garden of Eden. ẹnìkan ṣoṣo bàbá àti ìyá nìkan ni wọ́n jẹ májèlé nínú ọgbà Édẹ́nì. It is the father and the mother that took the poison fruit from the Garden of Eden. nígbà tí èṣù mú nǹkan tó dáa wá bá wọn. When the devil brought negative good things to them. bí èṣù náà ṣe máa ń mú nǹkan tó dáa wá bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́run ní àkókò yìí. That is how the devil of these days brings feelings to the people. ṣùgbọ́n tó jẹ́ pé tẹ́sù mú wáyé àkóbá nígbà tí èèyàn bá jẹ tán. But this thing that the devil brought is going to be a negative, it's going to take negative impact in the body. ẹ jẹ́ kí n kà láti orí kẹta ẹsẹ̀ kìíní ìwé Genesis. Let's go through the book of ó ní Genesis. ejò sáàsì alárẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí olúwa ọlọ́run ti dá ó sì wí fún obìnrin náà pé òótọ́ ni ọlọ́run wípé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà obìnrin náà sì wí fún ejò náà pé àwa a máa jẹ nínú èso igi ọgbà ṣùgbọ́n nínú èso igi náà tí ó wà láàrin ọgbà ọlọ́run ti wí pé àwa kò gbọ́dọ̀ jẹ àwa kò gbọ́dọ̀ fọwọ́ kàn bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn kí ẹ̀yin kí ó má bàa kú ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan nítorí ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀ nígbà náà ni ojú yín yóò là ẹ̀yin ó sì dàbí ọlọ́run ẹ ó mọ rere àti búburú. There's a particular instruction via the fruit in the Garden of Eden. The devil knew that if they took that fruit, they are going to have an opening eye, and devil used his cunning way to give it to them. nígbà ọ̀rọ̀ ọlọ́run ní ẹsẹ̀ kẹfà ó ní nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú àti igi tí ìfẹ́ láti múni gbọ́n ó mú nínú èso náà ó sì jẹ ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú wọ́n sì jẹ. In verse 6, we can see where the female out of the two in the Garden of Eden tricked his husband to take out of the fruit, and to have effect on them. ádámù àti éfà ni wọ́n jẹ èso yìí. Adam and Eve took this poisonous fruit, èso yìí ó sì di ọ̀ràn fún gbogbo ìran ènìyàn pátápátá. and this fruit now becomes a very difficult thing for all the generations. májèlé tí wọ́n jẹ ní ọjọ́ náà. It is this poison that they took then. gbogbo ìṣẹ̀dá tí a bá ti bí nínú obìnrin onímájèlé yìí ràn. All the creatures that brought out of human beings will be affected with this poisonous fruit. gbogbo ìṣẹ̀dá tá a bá ti bí nínú obìnrin onímájèlé yìí òun ló ń kó bá ní àjò ayé wọn. All the creatures that come forth from human beings that have been affected by this fruit. ẹ wo àti ìgbà tí wọ́n ti jẹ èso. See the days that this fruit has been taken, ẹ wo nǹkan tí èso pọ̀ sínú ẹ̀jẹ̀ wọn. and see what this fruit really put into their blood. láti ìgbà yìí ni ègún ti ń bẹ lórí gbogbo ìran ènìyàn pátápátá. This is how there is a curse on even the generations. ọ̀tọ̀ ni àwọn tí wọ́n ti jẹ èso títí di àkókò tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí eyín sì ń kan àwọn They ènìyàn. are quite different than the people that took the fruit, but up to now, it still have effect on the generations that àwọn survive. kan tí eyín ọ̀kan a ó débẹ̀ nígbà tó bá yá ọ̀nà kan ṣoṣo tí eyín ò fi lè kan àwọn ènìyàn kan mọ́. The one that did not affect some people will get to the point where we are going to explain how it's not going to affect them again. ohun tí mò ń sọ̀rọ̀ lé lórí náà ni òun náà ni májèlé ẹ̀mí. What I'm talking about is the poison of the spirit. òun ni májèlé ẹ̀mí. Poison of the spirit. ohun kan tá a fẹ́ yẹ̀wò láàárọ̀ yìí nìyẹn. That is what we are going to look into this morning.
sáfìsì yìí ṣó ń ṣiṣẹ́ dáadáa ṣá. mo fẹ́ kí ẹ̀yin èèyàn bá mi sọ̀rọ̀ bóyá máa sáfìsì wà òkè. I want people to communicate with me if you still have service. bóyá ẹ̀ ń gbọ́ mi dáadáa mo If you fẹ́. can hear me properly, let me hear from you. mo fẹ́ máa mọ̀. I want to know. gbogbo ènìyàn wọ́n jẹ èso yìí ọ̀ràn sì wọnú ìgbé ayé ènìyàn. Yeah, people ate these fruits and there's calamities in the life of human beings. nípa májèlé yìí ó ní gbogbo ènìyàn ti ṣubú sí ẹ̀ṣẹ̀. Through this poisonous thing, everybody falls into sin. nípa májèlé yìí ó ní oníkálukú ti jogún gbogbo ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí yìí. Via this poisonous fruit, people inherit all these negative behaviors. nípa májèlé yìí ó ní èṣù ló ti gbin gbogbo tó fẹ́ sínú ènìyàn pátápátá. It is through the poisonous fruit that devil has the opportunity of planting negative things into people's life. àwọn baba ńlá wa ni wọ́n jẹ́. It is our forefather that took this poisonous fruit. tẹ́ ẹ bá rí olè lónìí nípa nǹkan tí àwọn baba ńlá wa jẹ òun ló ti jogún olè. If you see the kind of devil today or armed robber today, it is true what our forefather has taken that he inherited from tẹ́ it. ẹ bá rí alágbèrè lónìí nípa èso tán baba ńlá wa jẹ òun ló ti jogún àgbèrè. If you see a fornicator today, it inherits it from the fruit that our forefather took. tẹ́ ẹ bá rẹ́ni tó ń parọ́ lónìí nípa èso tán baba ńlá wa jẹ ló ti jogún irọ́ pípa. If you see a fervent liar today, he inherits it from our forefather because of what did happen there. gbogbo ìwà burúkú pátápátá tí ọmọ ìṣẹ̀dá ènìyàn ń wù lórí ilé ayé nípa èso yìí náà òun ló ti jogún rẹ̀. All the negative behaviors, negative character that we inherited is all the way from this fruit that our forefather took. ǹjẹ́ ẹ mọ̀ pé èṣù tó ṣiṣẹ́ fún baba ńlá wa níjó ní ǹjẹ́ ẹ mọ̀ pé kò tí ì parí iṣẹ́ ó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ náà. Did you know that the devil that is at work then is still working up to now? ó sì pín èso yẹn káàkiri ó ń ṣe àṣekún iṣẹ́ yẹn fún àwọn ènìyàn láti lè ba ayé àwọn ènìyàn He is still jẹ́. distributing this fruit up to this hour to destroy people's life. olówó ń lò ní àkókò tí a wà yìí lọ́wọ́lọ́wọ́. He is still using it even up to now. ó jẹ́ kí àwọn èèyàn kún fún àdúrà ṣùgbọ́n síbẹ̀ èso burúkú yẹn ó ń jẹ́ kí wọ́n máa jẹ́. It is evidently shown that people are prayerful, but still this fruit is still affecting them. ó ba ayé àwọn kan jẹ́ nínú bíbélì ó rún ayé wọn ó tún rún ìran àwọn ọmọ wọn He dànù. destroys some people's life in the Bible and even destroy the unborn generations. ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi ìgbé ayé rẹ̀ hàn wá. The first person I'm going to enumerate here ó ní ẹni tí ọlọ́run fẹ́ràn dáadáa. is the person that got so much love. ọlọ́run mọ̀ fẹ́ràn dáfídì o. God loves David. ọlọ́run mọ̀ fẹ́ràn dáfídì o. He loves David torí pé dáfídì a máa yin ọlọ́run. because David knows how to praise God. dáfídì ó ní ẹni tí ọlọ́run tó ta lè sọ wípé akọ́kọ́ rí nǹkan tí wọ́n ń pè ní àánú nínú ìrìn àjò ayé rẹ̀ It láyé. is David that first received mercy even through the surgeons of his life. ọlọ́run fẹ́ràn dáfídì. God so much fall in love ó with sì David bá dáfídì ṣiṣẹ́. and is working with David. kò sí ogun tí dáfídì bá lọ tí dáfídì tí kì í ṣẹ́gun. There is no war David engaged with that will not come out victoriously. kò sí ogun tí ọlọ́run ò kì í gbọ́wọ́ dáfídì jà. God used David to run so many wars. ṣùgbọ́n dáfídì wá ti wà ní ipò agbára. But David now mounts the seat of power. ọjọ́ kan ló kàn jókòó ní ipò agbára tó wà. He sat down in his powerful seat then one day, sátánì wá fi májèlé hàn lọ́ọ̀kan. and Satan now comes to his work and show him the ó ní poison. wá wo májèlé yìí ó dáa wá wò He ó. said, come and look into this poison, it's very mo beautiful. wà nínú ìwé samuel kejì mọ̀bẹ̀ láti ẹsẹ̀ samuel kejì orí kọkànlá. In the book of Samuel 2:12, mọ̀bẹ̀ láti ẹsẹ̀ ìkejì. verse 2. ó ní ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan dáfídì sì dìde ní ibùsùn rẹ̀ ó sì rìn lọ lórí òrùlé ilé ọba àti orí òrùlé náà ó sì rí obìnrin kan tí ó ń wẹ ara rẹ̀ obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò dáfídì sì ránṣẹ́ ó sì béèrè obìnrin náà ẹnìkan sì wí èyí kọ́ bí àṣẹbọ ọmọbìnrin eliamu aya ùráyà ará hítì dáfídì sì rán àwọn ìránṣẹ́ rẹ̀ ó sì wọ inú ilé tọ̀ ọ́ ó sì bá a dàpọ̀ nígbà tí ó sì wí ara rẹ̀ tán ó sì padà lọ sí ilé rẹ̀. It is evidently shown here that David fornicates and has effect on him because after doing this, he took his bath and went back to his house. ẹni tó bá ní orí ọ̀fẹ́ If you have this grace láti rí ibi tí wọ́n ti ń pọn sódà rí. to see where they are producing soda, tẹ́ ẹ bá rí omi sódà yóò tòrò dáadáa bí omi pure water ni. you see these chemicals are used to produce this soda, it's used to be very clean like water. yóò fàyàn lójúmọ́ra láti mu. It's so fascinating that you even want to take it. ṣùgbọ́n bí èèyàn bá ṣèèṣì lọ bù ú mu kó mọ̀ pé ọ̀run làálà. But mistakenly you take another of it, that means the person is dead nítorí pé májèlé ni. because it's poison. òun ló ṣe dáfídì níbí yìí. This is what really happens to David èṣù here. gbé obìnrin tó wẹ̀ jẹ́jẹ́ ó gbé hàn wípé wo kíní yọ̀ dáa. Devil pictured this woman that's taking his back to the King David and he saw him as a beautiful woman. wá mú jẹ́ ń He bẹ́ẹ̀. said, come and touch this. orí ẹbẹ́ ni mà samuel
samuel kejì ni mo wà mà samuel kejì. I'm in the book of Samuel 2, bẹ́ẹ̀ ni orí kọkànlá ni mò ń kà mọ́ mi wà mo rẹ́ni kejì orí kọkànlá ni mo wà mà. verse 11. ó wá gbé hàn. He showed it to him. kíní ìdá òrí pọ́ pọ́n dáadáa. Look at this beautiful thing. òrí pọ́ rẹwà It's dáadáa. very, very beautiful. àmú. Take it. ó sì lo agbára tó ní. He used his power to take the ó ní ká advantage. lọ pe ọmọbìnrin yẹn wá. He asked them to go and call ọ̀rọ̀ this ọlọ́run sì lady. sọ wípé ó bá dàpọ̀. And the word of God come out to you say, I lẹ́yìn met ìgbà with her. tó bá dàpọ̀ tán. When he fornicated with her, ó jẹ́ tán. he finished eating it. ó rò pé nǹkan rẹ̀ ló ń jẹ. He thought he has consumed ọ̀rọ̀ something ọlọ́run that's sọ ní good. ẹsẹ̀ ìkarùn-ún wípé But the word of God says in verse 5 obìnrin náà sì fẹ́ra kù. that the woman conceived. lẹ́yìn eléyìí ni ẹ lọ sọ fún dávidi pé obìnrin yẹn fẹ́ra kù. After this, they informed the King David that this woman has conceived. obìnrin tó fẹ́ra kù yìí dávidi ò bá ṣe panṣágà ni. This lady that conceived, David fornicates with her. ó sì jẹ́ ìyàwó ọmọọṣẹ́ rẹ̀. And she is a wife to one of his kinsmen. ó wá wò pé kí ni ọ̀nà àbáyọ fóun. Say, what is the way out? ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ gbọ́n nínú àrékérekè rẹ̀. You know there is a design in sin. èṣù gbọ́n nínú àrékérekè rẹ̀. Devil is so cunning even in his cunning tó bá ways. ti lè fún yàn ní ìpele àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tó bá ti lè mú gùn báyìí. Once he gave you first step of sin and you climb on it, ọ̀nà àbáyọ fún ìpele kejì ni ó máa wá fún ọ. you will start looking for a way out for the second step. gbàrà tí dáfídì tó ti dẹ́ṣẹ̀ wípé ó ṣe panṣágà tán. Immediately David fornicates. ọ̀nà àbáyọ tẹ́sù tó fi hàn náà ni wípé ó sọ di apànìyàn. The way David showed to him is you become a ó ní murderer. pọ́nà àbáyọ kankan tó lè lò ní ìsinmi pé àfi kí òun ọ lọ pa ọkọ obìnrin ìdánù. The only way out to get out of this problem is to go and kill the husband to this ó sì woman. pa ọkọ obìnrin ìdánù And lóòótọ́. he killed this ó man. mú ó fi ṣe aya. And he took the lady as ọlọ́run wife. ọ̀wà jẹ́ kọ́ lọ bẹ́ẹ̀ lásán. But God did not allow him to go scot-free. ọ̀rọ̀ ọlọ́run sọ pé ọlọ́run wá gbé wòlíì kan dìde sí i. God now give him a prophet. lọ bá dáfídì sọ fún pé ó ti jẹ mọ́jèlé. Go and tell David that he has consumed the poisonous fruit. kí irú obì wo ló fẹ́ tèmi ò ní fún. Which kind of woman does he really want that I will not give to him? àìmọye ọmọge wúndíá tó bá fẹ́ fẹ́ tèmi ò ní fẹ́ fún. That there's a lot of maidens that he can have as wife. ṣùgbọ́n ẹ lọ sọ fún pé ntọ́ jẹ yìí mọ́jèlé lọ́jẹ̀. Go and tell him that what he has just consumed is poison. mọ́jèlé tó jẹ yìí kò wà ní jẹ́ lórí ti ẹnìkan. Yeah, this poison will not be limited to him ẹ alone. lọ sọ fún wípé nítorí pé ó pa arákùnrin jẹ. Go and tell him because he killed that man, ìdà kò ní tán nínú ilé rẹ̀. that sword will never be extinguished from his household. nítorí nǹkan tó ṣe yìí. Because of what he has done, nítorí pé ó bá obìnrin yìí sùn. because he fornicates with this ìta woman, gbangba báyìí ni wọ́n ti jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó fi ṣẹ̀sín. openly is going to be messed up even in the heart open. nítorí pé májèlé ni nǹkan tó jẹ yìí. Because he has just consumed poison. bí dáfídì bó ṣe rí ara rẹ̀ sílẹ̀ tó. As David really bring himself down, ẹ jẹ́ kí n sọ kinní kan fún ẹ̀yin ọmọ ọlọ́run. let me tell you one thing, the children of God, ọ̀rọ̀ tí ọlọ́run bá ti sọ kì í padà sí lẹ́nu mọ́. whatever God says, he will never go kò back sí on irú it. kò sí irú tó orí kò fi tu ọlọ́run lójú. There's nothing you can do to change his ẹ mind. jẹ́ kí n sọ fún yín. Let me tell you, ìdà ọmọ tán lé dáfídì. up to today, sword is still àwọn in the ọmọ house of dáfídì David. wọ́n pa ara wọn dànù. Children of David killed each other. àwọn ọmọ dáfídì wọ́n bára wọn sùn. Children of David fornicate with each other. àwọn ìyàwó dáfídì ìta gbangba ni absalomu ló ti bọ́n ìyàwó bàbá rẹ̀ sùn. Yeah, Absalom fornicates with his father's wife openly nítorí nǹkan tí dáfídì ṣe. because of what David has done. nígbà tí jésù olúwa tó wà ní calvary. When Jesus Christ is on the cross at tó Calvary, ru ẹ̀ṣẹ̀ gbogbo ayé. he is carrying our sins. wọ́n ti kàn mọ́gi àgbélébú He's tán. been nailed to the cross. ṣùgbọ́n nítorí pé ó ti wà ní àkọọ́lẹ̀ pé ìdà kò ní tán ní ìdílé dáfídì. Just because it's written that sword will never extinguish the sword of David. ọ̀rọ̀ ọlọ́run sọ pé ẹnìkan sì padà ó sì gún jésù ní ìkọ̀lẹ́gbẹ̀ẹ́. The word ní of ìdálẹ́gbẹ̀ẹ́. God says somebody now hit Jesus with sword in nítorí his dream ọ̀ràn tí dáfídì ti dá. because of what David has ẹ lọ done. sí ilẹ̀ ísírẹ́lì lénìí. Go and see what is happening in the land kò of sì Israel bí ìṣẹ́gun today. ṣe tó fún àwọn ọmọ ísírẹ́lì. There is no victory they can wrought. ìgbà kan máa wà tí ọwọ́ ìdàyẹ tó máa bìlù wọ́n. There will still be a time where they will still fall even under the feet of their enemy nítorí ọ̀rọ̀ tó ti ti ẹnu ọlọ́run because jáde. of the word that comes from the mouth of God. dáfídì jẹ mọ́jèlé. David consumed ó poison mú ègúnlẹ̀ di àwọn ọmọ rẹ̀. and he laid down curse for his children nítorí ipò agbára tó wà. because he thought he's in the powerful ọba position. kan náà jẹ mọ́jèlé bákan náà. Another king too took poison. à ń pe ọba yìí ní ahabu. We call this king Ahab. ó jẹ mọ́jèlé ọ̀rọ̀. He consumed poison of words. dúkìá tí kì í ṣe tiẹ̀. The property that doesn't belong to him, ó wọ̀ lójú. he looks into it and he wants to convert it. nínú ìwé àwọn ọba kìíní orí ogún àtẹyọ kan bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. In the book of Kings,
Chapter 21 verse 1. ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé The word of God says, Áhábù ó rí ọgbà dáradára Ahab saw this beautiful garden, ọgbà tí kì í ṣe tiẹ̀ ọgbà tálákà the garden that doesn't belong to him, it ó lóun belongs to tún fẹ́ gba somebody ó lóun else. fẹ́ gba ọ̀rọ̀ ìmọ́tò He said he really wants to convert èṣù this, ní wọ́n kọ́ bó ṣe gbà á and devil told him, don't worry, I will teach you how you èṣù can lọ convert it. wọnú ìyàwó ẹ̀ He enters into his wife, ṣèbí ká ti pẹ́ tó ní dànù ni that just to kill the owner, and then ó this lo belongs ipò to us. agbára tó ní He now used his powerful position, wọ́n fi pa Nábótì dànù and Naboth was killed. Ọlọ́run wa sọ wípé And God now opened up and says, Áhábù Ahab, ọ̀pá Nábótì because you killed Naboth, ilẹ̀ tó ọgbà mọ́jèlé ni the poison that the land that you have just converted is poisonous. nítorí nǹkan tó ṣe yìí Because of what you have just done, gbogbo àwọn ọmọ rẹ pátápátá all your children, òun ni wọn ò ti ọwọ́ ìdàkú they are going to be killed by kì sword. yóò sí irú ọmọ rẹ tó yẹ pé yóò tó dé tí yóò tó dé ipò tó wà ìmọ̀ None of your inheritance will never attain that position again. ẹ̀yin tẹ́ wà ń kó agbára You lọ́wọ́lọ́wọ́ that you are in the powerful position now, ẹ̀yin tẹ́ ń rí àwọn mẹ̀kúnnù jẹ you that are cheating the less privileged ones, ẹ̀yin tẹ́ ń kó ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù sínú dúkìá yín you that are adding out to the properties of the privileged ones into ẹ your mọ̀ own. pé ìwọ wàhálà lè di àwọn ọmọ yín ni Don't you know you are creating a huge problem for your children? ẹ mọ̀ pé májèlé tẹ́ ń jẹ májèlé tí ó kulẹ̀ kò mọ́ ọmọ yín lọ́jọ́ iwájú ni You don't know that these poisonous things that are taking will affect your children in ọjọ́ kan future. ṣoṣo ni wọ́n pa gbogbo ọmọ Áhábù dànù It is just one day that all the children of Ahab was killed. ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé nítorí Nábótì tó pa The word of God said just because he killed Naboth. gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ń kó agbára tẹ́ ẹ̀ ṣàánú àwọn mẹ̀kúnnù You that you are in the powerful position that you don't even have pity on the less gbogbo privileged. ẹ̀yin tẹ́ ń bẹ ń kó agbára owó tó yẹ kẹ́ ẹ ná fáwọn mẹ̀kúnnù ní stéètì yín ní federal tẹ́ ẹ̀ ń dáná tẹ́ ẹ̀ ń ṣe jàgínní yòdò tẹ́ ẹ̀ ná fáwọn ọmọ You yín that náà. consume all the wealth that belongs to the people in this nation. májèlé lẹ́ ń kó wọnú ìdílé yín You are inviting poisonous things into your family. ẹ̀yin àwọn ọmọ wọn tí wọ́n sì ń kọ́ràn wà bá ń lé You children that your fathers are bringing problems ẹ̀ sì to. pariwo náà òbí yín lórí. You're supposed to alert them and let them know what they are doing Ọlọ́run is ọ̀sánú wrong. Áhábù ó run àwọn ọmọ Áhábù dànù. God did not have pity on Ahab because of what he did. Ọlọ́run má ba àrùn yín nígbà tá bàbá yín bá kú dànù tán lórí ìjọba. So that God will not visit you negatively when your father are no Ẹ more pè there. wọ́n ẹ ní kí wọ́n ó ṣe dáadáa. Call them and explain things to them that they should do good Májèlé ní things. gbogbo mọ́tò tí wọ́n ń kó jọ tẹ̀ ń wó òun. All these cars they are amassing is poison. Gbogbo ilé ńláńlá tí wọ́n ń kọ́ tí wọ́n sọ pé torí ẹ̀yin ọmọ làwọn fẹ́ ń kọ́ májèlé ni. All the magnificent buildings they are erecting is poison. Gbogbo owó tí wọ́n ń kó lọ sókè òkun fún yín tí wọ́n sọ wípé kó lè bá a dáa fún yín ni káyé yín lè bá a bàjẹ́ ni. All this money that are exporting to their private account abroad is just Àwọn causing bàbá problem. yín ò fẹ́ràn yín. Your fathers don't love Tí wọ́n bá you. fẹ́ràn yín wọn ò ní wúwà bíi Áhábù. If they love you, they will not behave like Áhábù Ahab. ọgbàlẹ̀ tálákà mọ́ tiẹ̀. Ahab converts the land that belongs to the less privileged ones, Ọlọ́run dẹ̀ sọ wípé òun ò run àwọn ọmọ rẹ̀ dànù torí pé májèlé ni ń tọ́jẹ. and God came out with a precision that is going to destroy his household. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń kó agbára tẹ́ ẹ̀ hùwà bíi Dáfídì. You that are in a powerful position and you are behaving like David today, Ìyàwó àwọn ọmọ sẹ́yìn fìrín lẹ́ẹ̀ máa lọ déètì wọn sí Dubai tẹ́ lọ́ máa pàdé ìyàwó dráìvà yín ní Dubai. the drivers of your workers, you invited them to a private place Ẹnì kí ni ó ṣèṣe bí dráìvà lọ kó ẹ pàdé mi ní Dubai a máa tá yí ẹ and ṣe. you look down, the husband says, what can your husband do? Come and meet us. Abẹ́ ìbànújẹ́ ayérayé lẹ wa. They are under the oppressions of negative. Ẹ lè máa wò kó ní dùn fún yín. You thought today is so sweet for you people, Ṣùgbọ́n ìbànújẹ́ dúró dè yín lọ́la. but sorrow is awaiting you. Ìbànújẹ́ dúró de Áhábù nítorí n tó ṣe. Sorrow awaits her because of what he did. Áhábù ó kúkú yà ìyàwó rẹ̀ kúkú yà àwọn ọmọ rẹ̀ náà tó kúkú yà dànù. Ahab died shamelessly, the children and the wife, Ọlọ́run tí ò ró lójú. because God knows what he's Gbogbo ọ̀nà tó doing. yẹ kẹ́ ẹ tó ṣe fáwọn mẹ̀kúnnù àwọn ń rìn bẹ́ẹ̀ wọ́n ń lásídẹ́ǹtì wọ́n ń kú ẹ̀yìn ń gbojú òfurufú. The road that you're supposed to perfect, you did not do it. People are dying on this road, but you are in the plane riding the high. Níjọ́ Ọlọ́run bá wá pàdé yín lójú òfurufú náà tó bá já yín bọ́ tẹ̀yìn tàwọn ọmọ yín tìdílé yín tẹ́ ẹ bá run dànù ẹ wà ní wípé tí Ọlọ́run ṣe ọ̀dà. The day you see the result of these things, when you fell down from the plane, you thought God is doing evil to you. Ọlọ́run tí ò síbi tí ò ti lè pàdé èèyàn. God that can meet you anywhere. Ẹ gbàgbé Psalm 139 ni. Have you forgotten Psalm 139? Dáfídì wípé David said, níbo ni Ọlọ́run ò sí gan-an. is there any place that God did not exist? Abálájọ. Oh, precisely. Àrùn kánsà lẹ́nìí tó fi jẹ́ pé ní àwùjọ àwọn olówó lọ́pọ̀ sí jù. You see this
sickness called cancer is even among the rich people. àwọn ìyàwó wọn àwọn ọmọ wọn àwọn ọkọ wọn àwọn ni wọ́n ní kánsà jù. Their children, their wives being inflicted with this disease. ẹ lọ́wọ́ mẹ̀kúnnù tí ń wà lóko ẹ lọ́wọ́ mẹ̀kúnnù tí ń mumi odò ẹ lè gbọ́ kánsà láàrin Go wọn. and look at these privileged ones, they don't even have this disease. ẹ ṣùgbọ́n lẹ́nu yìí ẹ lọ́wọ́ tó lọ ń gbé fún wọn nítorí pé wọ́n fẹ́ dààmú ayé wọn. But see how God visited them because He don't want to trouble their kọ́lọ́run life. má bàa dààmú ọjọ́ iwájú yín. So that God will not trouble your life in the future. àwọn ọmọ tẹ́ ń kówó pamọ́ fún kẹ́ ẹ má bàa padà fojú sunkún wọn. These children that you are amassing this wealth for so that you not cry over them. gbogbo nǹkan májèlé tí ń bẹ nínú ilé yín ẹ jẹ́ tètè tì í ta. All these poisonous things that you are inhabiting in your house, please send kẹ́ it ẹ out. kó fáwọn tó ní mẹ̀kúnnù tó ní kẹ́ ẹ kó padà fún wọn. Give it back to those that owns it. ẹ lọ wọ hospital lónìí àwọn mẹ̀kúnnù ń kú bí ẹni pé díẹ̀ ń kú ni. Look out into their hospitals today. People are dying as if fowls are dying. ẹ lọ wọ ọmọ mẹ̀kúnnù lónìí kò lè lọ school tó dáa. The less people that doesn't send their children to good schools. ẹ lọ wo gbogbo àwọn primary school ẹ lọ wo secondary school lẹ́nìí ẹ lọ síbẹ̀ páànù mo lọ sí school kan páànù sì ń jó lé àwọn ọmọ kíláàsì lórí báyìí ó sì ń jó yẹyẹyẹyẹyẹ lé wọn lórí báyìí ní ìlú tó lọ́ba tó ní ìjòyè. We have dilapidated buildings even in our schools today where you're supposed to do good things. ẹ wá rò pọ̀ lọ́rùn yẹ ọmọ wòran. You think God will be looking at you? torí pé nínú àwọn tó jò ń payẹ lọ́wọ́lọ́wọ́ ṣe é mọ̀ wípé olórí orílẹ̀-èdè náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́la. Because from those that are suffering today, you don't know that we have head of state even there tomorrow. àwọn ọmọ tí yín ń kàwé níbi tí AC wà. Your children are enjoying the AC even while they are studying. ọmọ mẹ̀kàn náà ń kàwé níbi tí òrùn àti òjò ti ń pa. The children of the prayer one are lying down in dust and reading. ẹ wá rò wípé wòlíì kan lè gbàdúrà pásítọ̀ kan lè gbàdúrà kọ́lọ́ nǹkan mọ́ bínú sí yín. You thought any pastor's prayer or prophet prayer can avert this problem? ọ̀rọ̀ ọlọ́run lèmi ń sọ o ọlọ́run ó bínú o. I'm saying, explaining the word of God. God is going to avenge àfi kẹ́ ẹ yí padà. except you change. arákùnrin kan náà ń bẹnu bíbélì. There's another man in the Bible. wọ́n ń pè ní Samson. His name is Samson. Samson náà jẹ májèlé. He ate poison too. ọ̀pọ̀ máa ń rò nígbà míì wípé májèlé tí Samson jẹ ni wípé ó bá Dẹ̀lílà sùn. Some thought the only poison Samson took was fornicate with Delilah. kí Samson kó tó bá Dẹ̀lílà sùn ló ti jẹ májèlé. Before Samson met up with Delilah, he has eaten poison. ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Samson ó ń lọ ní ọjọ́ kan. The word of God says Samson was going one day. nínú ìwé onídàájọ́ orí kẹrìnlá. In the book of Judges, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ ìkẹsàn-án. 6 to 9. ó ní Samson ó ló sì rí kìnìún kan. I said Samson saw a lion. ó sì pa kìnìún yẹn. He killed the lion. nígbà tó tún wá di ẹ̀yìn ọjọ́ bíi márùn-ún sí lẹ́yìn ìgbà náà. After 5 days, ó tún wá padà síbi kìnìún he yẹn. went back there. ó wá rí i pé kìnìún yẹn ó ti mú oyin jáde lójú. He now saw that the lion has been decayed. ó wá súnmọ́ oyin yẹn ó wá bẹ̀rẹ̀ sí ní la oyin He yẹn. started licking the honey. àwa kọ Ọlọ́run ẹ jẹ́ ká kíyèsára ní gòríta yìí dáadáa. Actually, the prophet of God, let's be careful this point. ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹni tí ìránṣẹ́ Ọlọ́run ṣe deliverance fún òun náà lè ṣù tó padà lò tó gbé ìránṣẹ́ Ọlọ́run mi ṣubú. Do you know that it is the person that God used you to deliver that can still come back and create fall down for you again? kìnìún tí Samson tó ti pa òun náà ló tó padà wàá pa ògo Samson padà. The lion that Samson killed was the one that destroyed Samson's glory. ìgbà tí wọ́n ti lóyún Samson. Immediately, Samson was conceived in his mother's womb. òun ni áńgẹ́lì yẹn ti sọ fún ọ wípé kó tó di pé wọ́n ó lóyún rẹ̀ áńgẹ́lì yẹn ti sọ fún ọ wípé kò gbọ́dọ̀ jẹ́ nǹkan àìmọ́ kankan o. An angel gave an instruction that he must not eat it any unclean. tẹ́ ẹ bá sì lọ ka ìwé Léfítíkù nígbà tí Ọlọ́run gbé òfin kalẹ̀ nípa nǹkan àìmọ́ ẹran tó bá ti kú àìmọ́ ni. If you go through the law of Leviticus, you see the dead animals is unclean. ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé nígbà tí Samson tó gbé oyin ìdélé kò tó sọ fún àwọn òbí rẹ̀ ó tó gbà ó tó jẹ́ bí oyin náà. The word of God says when Samson got home with this honey, he did not even inform his parents. He gave it to them and they ate it all. ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí tọmọ rẹ̀ wá mówó bọ̀ ńlé ọmọ bí tọmọ ti mówó wá o sì ń gbà ọ̀ ń jẹ́ ọmọ pé májèlé ló nìkan tó ń A jẹ. lot of parents did not know where their child or their children brought money home and they are still taking it from them, eating it. níjọ́ tí ọlọ́pàá tán bá kó áńkọ́ọ̀fù lọ́wọ́ tí wọ́n bá wá bọ̀ wípé ṣé wọn bàbá ọmọ ẹ̀ tí wọ́n bá gbé ọmọ jì ọbọ̀ lẹ́rù owó tí mú wálé tó ọmọ ibi tó ti ń rí tó sá ń gbowó lọ́wọ́ rẹ̀ tó ń jẹ́ ìyá àti bàbá Samson wọn àbẹ̀rẹ̀ bí ọmọ wọn ti rí oyin àná sá ńlá jẹ ni mọ̀jì ọbọ̀ lẹ́rù o. The day that Nemesis will catch up with you where the policeman will come home with handcuffs, don't be surprised because you have been taking the poison, you don't even tarry on it. ìwọ ọmọbìnrin rẹ tí ọmọbìnrin rẹ tó mú nǹkan wálé tó ń gbà tó ń jẹ ọmọ tó wà ń skul òrò rí dọ́là lọ́wọ́ rẹ̀ ọ̀nsẹ̀ ọ̀nà ọ̀pẹ níbo ti rówó owó tó ò fún lọ
níjọ́ tọ́ràn bá ti bẹ̀ẹ̀dẹ̀ mọ́jì ọ̀bọ̀ ọ̀lẹ́rù. You that have female children that brought dollars home for you, you are taking it from her, thinking is enjoying her life. The day that the problem comes, don't be surprised. ọ̀rọ̀ ọlọ́run ó ní bàbá àtìyá Samson wọ́n béèrè pé bó ló ti róyin. The word of God says they did not ask from Samson, where did you get this honey? bóyá tó bá sọ fún ẹnjọ́ náà ni wọn bá mọ̀ pé mọ́jèlé gidi lọ́mọ àwọn ti jẹ. Maybe if he was asked then, they knew that he is eating from the poison. àtẹnujẹ ó bẹ̀rẹ̀ sí ní kó bá Samson díẹ̀díẹ̀. What he will eat really put him into trouble. kó tó di pé wá lọ bọ́ sínú ewu Dẹ̀lílà. Before he enters into the problem of Delilah, ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ all yìí. children of God listening to me at this ìwọ náà hour, mọ kíyèsára kí ni àwọn nǹkan tó jẹ́ nǹkan mọ́jèlé tó ń jẹ nínú àrìn àjò rẹ. please be conscious of what is it that you are taking that is so poisonous for your life. arákùnrin kan náà ìránṣẹ́ Ọlọ́run ní ibi tàwa ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. We have a man that is even a servant of God. wọ́n ń pè ní Gíàsì. His name is Gehazi. jẹ́jẹ́ ni ọ̀gá rẹ̀ ló ṣe ìwòsàn lára arákùnrin kan tí wọ́n ń pè ní Námánì. Fully, his masters was received healing from the prophet. nígbà tó di wípé Námánì tó di pé ó sàn tán ó lọ bá wòlíì kí ni kí n mú wá. Naaman requested from the prophet, what do I want to pay you for this thing that you have done for me? wòlíì ní kò nílò nǹkan kan ṣáà máa lọ. And the prophet told him, please go away, I'm taking nothing ọ̀rọ̀ from Ọlọ́run you. sọ wípé Gíàsì ó lọ dọ̀bù kírọ́ọ̀sì Námánì ó lọ gba gbogbo aṣọ ó gba dúkìá nínú ìwé àwọn ọba kejì orí karùn-ún ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n ni mo ti ń sọ̀rọ̀. And the word of God explains that Gehazi go at the back to go and collect all these good things. ẹ̀mí ojú kòkòrò ó fún Gíàsì ní májèlé jẹ. The spirit of covetousness really poisoned Gehazi. Èlíjà ó ṣiṣẹ́ ìránṣẹ́ mẹ́rìndínlógún. Elijah wrought 14 miracles. Èlíṣà ó ṣe 32. Elisha did 32 miracles. ẹ wá sọ fún mi mélòó ni Gíàsì bá ṣe nípa ọwọ́ Ọlọ́run tí ìbá wọnú ayé Gíàsì. Tell me, how many do you think Gehazi will have done if the hand of God really inhabits his life? ṣùgbọ́n ọ̀run tì lórí Gíàsì nítorí pé ó jẹ májèlé ẹ̀mí. But heaven was locked up because he has taken poison. ó gba ọrẹ tí ò yẹ kó gbà. He took the kind of offering that is not supposed ó to, sì di májèlé fún ògo rẹ̀. and now turned to poison for his glory. àwa ikọ̀ Ọlọ́run tí à ń gbọ́ mi àti èmi náà ní gòrí tata Yeah, wọ̀. you prophet and ministers of God listening to me at this hour. ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn ọrẹ tá a bá fẹ́ máa gbà kó má bàa tìǹà mọ́ ògo wa. Let's be careful of the offerings we take from people so that our glory will not be locked up. ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run ló ti gba ọrẹ tó ti ọ̀run mọ́ ògo ayé ẹ̀. A lot of prophets and ministers of God has taken offerings that turn their life into something else. kèé wá ṣe Gíàsì nìkan ni ọ̀run tì mọ́ ó tún tì mọ́ àwọn ọmọ rẹ̀. It's not only Gehazi that heaven locked up, he even locked up for his children ọ̀rọ̀ too. Ọlọ́run sọ wípé Èlíṣà sọ wípé ẹ̀tẹ̀ kò ní tán nínú ìran rẹ̀ àti irú ọmọ rẹ̀ láéláé. And there's a curse from Elisha that says leprosy will never desist from his family and even his children. nítorí pé Gíàsì ó jẹ májèlé ẹ̀mí. Because Gehazi took poison of the spirit. ògo bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ Gíàsì. His glory lost. bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ bí wọ́n ṣe ń jẹ májèlé ẹ̀mí rẹ̀ tí ògo ẹ̀mí bọ́ sọ̀rọ̀ nínú ìrìn àjò ayé And wọn. that's how a lot of people consume this poison of the spirit and they are losing their glory. àwa ikọ̀ Ọlọ́run ẹ jẹ́ ká ṣọ́ra fún májèlé ẹ̀mí. We, the prophet and the servant of God, we should be very careful. májèlé ẹ̀mí ọ̀pọ̀ lóríṣiríṣi. We have a lot of poison of the spirit. Júdásì ọmọ jẹ májèlé ẹ̀mí. Judas Iscariot took it too. nínú ìwé Lúùkù orí kejìlélógún ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkẹfà. In the book of Luke 22, verse 1 to 6. 1 to 6. nítorí wípé ó rí ọgbọ̀n owó fàdákà. Because he saw 30 shekels of silver, ó dẹ́rù bà nítorí ẹ̀ ló fi fi Jésù nítorí ẹ̀ ló fi Jésù Olúwa hàn. he was so confused that he had to leak the scripture of Jesus Christ out. májèlé ẹ̀mí ló jẹ ó dẹ̀ kó bá ògo rẹ̀. He ate the poison of the spirit and this thing affects his glory. ẹ jẹ́ ká kíyèsára fún májèlé ẹ̀mí tó lè ba ògo wa jẹ́. Let's be conscious of the poison of the spirit that can destroy our glory. májèlé panṣágà májèlé àgbèrè a máa ba ògo ayé ènìyàn jẹ́. Poisons of fornication, poisons of maligning can turn one's life to something else. yes tí a bá lọ ka ìwé òwe orí karùn-ún. You go to the book of Proverbs 5. ẹni tó bá jí ọlọ́gbọ́n kò ní fẹ́ ṣe àgbèrè láíláyìí. If you have wisdom, you never want to fornicate. ìwé òwe orí karùn-ún àti orí keje ó tú àgbèrè pẹ́pẹ́pẹ́pẹ́ ń bẹ̀. Proverbs 5 and 7 really explains what fornication means. ó tiẹ̀ sọ níbì kan ó ní wípé iná ni àyà alágbèrè ó ní ta ni yóò gùn tí kò ní í jó. He said there's
rekindled fire at the chest of the fornicator. Whoever climbs on that chest will be burnt off by the fire. gbogbo ẹ̀dá tí bá wà nínú àgbèrè àti panṣágà láyé ẹ má jẹ́ àtanra wa ògo ayé ara rẹ̀ ní kó bá. Whoever enters into the life of fornicating is destroying his glory. kò sí nǹkan tó o lè máa béèrè tó jẹ́ wípé o lè rí dáhùn rẹ̀ torí bó bá ti rí dáhùn rẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ yí dànù. No matter what you ask for, you will never have result because as you're asking, so it will be spilled away. àgbẹ̀ bá sọ wípé ọlọ́run bá sọ fún wa wípé ká má ṣe panṣágà ká má ṣàgbèrè ọlọ́run ò níyàwó tá a gbà kò níyàwó rẹ̀ tá a bá sùn. If God wants us not to fornicate, not to go about with another person's wife, God doesn't have a wife that you can take. ṣùgbọ́n sọ nítorí oníkálukú kó má bàa sọ ògo nù. He's saying just because of your sake. ara nǹkan tó mú kí ògo Samson kó sọnù pátápátá lélẹ́yìn. This is why Samson's glory really fall off. ara nǹkan tó mú kí ògo rẹ̀ kó mọ̀ rìlò láyé This lélẹ́yìn. is how he cannot accomplish his glory even in life. ẹ̀yin ẹ wo ìgbé ayé Dáfídì. Look at the life of David. ẹni tó rí adélébọ̀tọ̀mú rẹ̀ ti sàn lẹ̀ tó ti bímọ fọ́kọ rẹ̀ tó sì fa ogun májèlé wọnú ìgbé ayé rẹ̀ tó sì mú wàhálà báwọn ọmọ rẹ̀. That's somebody that saw a spent woman that's finished even giving back to his children. Now with that fact, he calling into his life and creating problem for himself. ohun kan náà nígbà tó darúgbó tán ní wá gbogbo orílẹ̀-èdè inú orílẹ̀-èdè yẹn wọ́n wá rí wúndí atọ́ fine ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wọ́n fi tìlẹ́gbẹ̀ẹ́ wọ́n ní Dáfídì ò sì lè mọ̀ títí dọjọ́ ọkú rẹ̀. It is this same King David that after he grew old, they now brought a beautiful lady very close to him. He cannot even recognize ṣé that iṣẹ́ tí lady. panṣágà àti àgbèrè ń ṣe báyìí. You see what fornication can do? ní máa kó bá ìrìn àjò ayé ènìyàn It ni. destroys people's life. bàbá wa kan ní Olúwa nígbà tí à ń kẹ́kọ̀ọ́ wòlíì. One of our father in the Lord, when we are in the prophet school, ọ̀dọ̀ wọn àfọ wọn pé dandan kéèyàn ṣe o ṣùgbọ́n ní àkókò gbà tá à ń kẹ́kọ̀ọ́ láti ara wọn. the time that we are learning from him, wọ́n ní ìyàwó wọn gangan táwa gan mọ̀ tí ẹ bá fẹ́ súnmọ́ ìyàwó wọn nínú ilé gangan bàbá ó gbààwẹ̀ funfun ọjọ́ kan kí wọ́n tó lọ súnmọ́. even the wife that he has at home, before he meet up with her, he will have to go on dry fasting one day. ọjọ́ kejì tẹ́ bá tún ti sọ̀kalẹ̀ ni wọ́n ó tún wọnú àwẹ̀ funfun mi. Immediately he comes down, he will have to go into another fasting. àwọn á béèrè pé bàbá kí ló dé tí ìṣe tẹ́tẹ́ fi ń ṣe bíbí eléyìí. We now ask him why are you doing this? After all, it's your wife. wọ́n ló bèèlè fi ń ṣe é bá wọ́n ní kòtò ara wọn jẹ́ wọ́n ní kò sọkùnrin tó lè rìn tán. He said you are talking about women, they have a very deep hole in their body. No man can go through it victoriously. ẹyọ kan tó kulẹ̀ gbélé gan ò lè rìn tán. The one that you have at home, you cannot even finish consuming now. èṣù tún sọ fún ọ pé kó tún lọ máa jánu kòtò mi kó tún lọ máa jánu kòtò mi kó tún lọ máa jánu kòtò mi. And devil is instructing you to go and enter into another pit again. ìjọ lọ wá fẹ́ dìde láyé. When are you going to rise in your ìwọ life? obìnrin náà sì rèé igbá àyà ni ògo obìnrin máa wà. You ladies, you have your glory even on your chest. ìwọ jẹ́ kí gbogbo ọkùnrin ọmọ fàyàkó kán mọ̀ fàyàkó kán mọ̀ fàyàkó kó wá di kòròǹfò kó wá ní gbogbo òlérí Ọlọ́run tó tẹnu wòlíì ìgbọ́kọ̀sẹ́ yóò ṣe ṣẹ tí wọ́n ti bọ̀ fàyàkó tán. By the virtue of you going to have so many men, your glory is dwindling down. You thought it will not come to pass because of your handiwork. ọmọ pé torí ara rẹ ní wọ́n fi ní ọmọ kúni ní oní wọ́n fi ní ọmọ ṣàgbèrè ní wọ́n fi ní ọmọ ṣe panṣágà. So just because of you yourself that you are being instructed not to fornicate, ọmọ pé májèlé lọ́jẹ́ fún ògo rẹ ni. don't know that it's poison to the glory. oríṣiríṣi ló bí àwọn obìnrin tẹ̀ ń wò yẹ oríṣiríṣi ni wá. We have different types of women. obìnrin tó tẹ̀ lómi ń gàyà rẹ̀ gan ó jùyà tó bí lọ́mọ lọ nínú ẹ̀mí. Some people you meet with is even more greater than your great grandmother, even in spirit. ẹ̀mí tí ń gbénu obìnrin mi bẹ́yẹn bá gorí rẹ̀ tán bí ò bá gbàdúrà dáadáa àdánwò nítorí pé ègún ń bẹ lórí ẹ̀. The spirit that inhabits some women, if you climb them, if you don't pray very well, you will never get out of your problem. bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó ń gun àyè ẹlòmíì náà àdánwò ni tó bá ti gàyàbá ègún tí ń bẹ́ẹ̀ náà ni pé kóbìnrin yẹ kó máa wọlé bẹ́ẹ̀. Same thing applies to men too. If you fornicate with another woman, it will affect the other women negatively. èṣù wa ń sọ fún ọ bí obìnrin pé ọfáìn gbogbo ọkùnrin kọnu sí ọ ọmọ pé sùfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Devil is now telling you that you are a very beautiful man. Let all these men be chatting with you. ìyàwó rẹ̀ ń pè ọ wípé kí ló dé òní ó ti lè sọ ọjù kí ni ń sọ fún kọ́mọ sọ ọmọ wa lọ fẹjọ́ sọ pásítọ̀ pé ní tí kẹ́ ẹ sọ fún ni pé kọ́mọ sàn mi mọ́ kọ́mọ sọ mi káàkiri mọ́ ojú rẹ̀ ràn wọ́n ìyàwó rẹ̀ ọ̀fẹ́ káyé rí ọba jẹ ni. Your wife is instructing you not to go astray. You are so annoyed, you report her to your pastors, telling the pastor, tell her not to even look for me again. ìyàwó rẹ̀ ọ̀fẹ́ kí n tẹ́ ẹ ti kó jọ kò fẹ́ kó yí dànù lójijì ni. Your wife doesn't want your life to be destroyed, doesn't want you to
dismembered all what you have created for yourself. òun ló fi dàbí ẹni pé ń jowú. That is why you thought he's been jealous. ìbàdàn kò tètè gbọ́. Please listen to this. àwọn obìnrin kan bẹ ní ìta àwọn ọ̀ràn èèyàn gbogbo ibi téèyàn bá lè bọ́ sí kọ́bọ́ ọbẹ̀ náà ni. We have a lot of women in your life. nítorí pé nínú ìwé òwe orí karùn-ún àti ẹsẹ̀ keje òun láti ṣe ìṣẹ̀dá tiwọn. Because they are being 5-7. torí àwọn ọmọ ọlọ́run láàárọ̀ yìí. Because of these children of God, ẹ jẹ́ ká wo ìrìn àjò ayé wa wò. let's look into our life journey. níbo la ti ń jẹ májèlé tẹ̀mí. Where do I intake this poison? májèlé tẹ̀mí tó lè kó bá àwọn ọmọ wa lọ́jọ́ iwájú. Where do we take this spirit, the poison of the spirit that can affect our májèlé children? tẹ̀mí tó lè mú ègún wá fún àwọn ọmọ wa. This poison of the spirit that can bring cause upon our children. ká dúpẹ́ ní ọwọ́ ọlọ́run dáadáa. Let's thank God very well. wọ́n lọ́wọ́ bá wa tún ètò ayé ènìyàn ṣe nínú ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. If God did not recreate our life, the book of Genesis, májèlé táwọn òbí táwọn baba ńlá wa jẹ ní ìbába tí a jẹ tán pátápátá. it is this poisonous food that our forefather has consumed that will have destroyed our ṣùgbọ́n life. ojú ẹsẹ̀ ni ọlọ́run ti ń gbé májẹ̀mú mi dìde fún ìran ènìyàn. But immediately God is creating another chance for human race. láti fi ọmọ rẹ̀ ṣe ìrúbọ fún gbogbo ayé. That he left his only begotten son for sacrifice. àwọn tí a bá jẹ́ alábàápín nínú ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ni májẹ̀mú ni májèlé tí wọ́n jogún láti inú ẹ̀jẹ̀ yẹn nìkan ló lè bàjẹ́ nínú ayé wọn. It's only the partaker in his blood that can destroy the poisonous fruit that they have taken. torí gbogbo òṣèdá tá a bá ti bí ènìyàn ló ti jẹ́ alábàápín nínú májẹ̀mú Ádámù àti Éfà. Because all the creatures has partake in the program of Adam and Eve. ọ̀rọ̀ Ọlọ́run ló fi sọ fún wa wípé gbogbo èèyàn ló ti kú nípa Ádámù kan ṣùgbọ́n a jí wa dìde sí ìyè nípa Ádámù ti ẹ̀mí tí í ṣe Kristi Jésù. That the word of God says everybody is dead through one Adam, but through Jesus Christ, another Adam, we are alive. àkọ́kọ́ rẹ̀ tó o bá fẹ́ bọ́ sí ìgòríta àwọn tí wọ́n ń jẹ mọ́ májèlé tẹ̀mí. Number one, if you don't want to enter into the trap of those that are eating the fruit, the poison of the spirit, o gbọ́dọ̀ gba Jésù bí Olúwa àti olùgbàlà rẹ. you have to accept Jesus Christ as your Lord and Savior. ọ̀nà kan ṣoṣo láti kọ́kọ́ bọ́ lélẹ́yìí. That is the first way you can get out of the problem. lẹ́yìn eléyìí olókùn kó wá máa gbé ìgbé ayé ìfẹ́ Ọlọ́run. Number two, you have to live the kind of life God really pleases with. ohun tó kù ni pé kó o wá fi ara rẹ ṣe ìrúbọ fún Ọlọ́run. You have to sacrifice yourself for God. ohun tó kù ni wípé kó o wá máa gbé nínú ìfẹ́ Ọlọ́run. You have to live in love of God. sá fún àwọn nǹkan tó lè bà tiẹ̀ jẹ́. You have to go away from things that can destroy you. sá fún ìkówó olówó jẹ mọ́ kówó olówó jẹ mọ́. Stop embezzling people's money. sá fún ìfijìbìtì ìfipá gba owó lọ́wọ́ èèyàn. Stop forcing people, collecting things from people forcefully. ǹjẹ́ ẹ mọ̀ pé tòótọ́ Ọlọ́run ní fún ìránṣẹ́ Ọlọ́run fún wòlíì mi ọ̀gá gan. Do you know that program God has for some prophets is so high? ṣùgbọ́n torí pé ó ti gbọ́n ju Ọlọ́run lọ nípa Because jìbìtì. he thought he's so wise and he's ìránṣẹ́ Ọlọ́run mi a ó dubious ní ẹ̀bùn ó personality. ní gbogbo Ọlọ́run dẹ̀ fẹ́ lò ó ṣùgbọ́n torí pé ó ti gbọ́n owó ti ranjú mọ́. We have some prophets of God that have so much gift, but because they are so greedy, they threw it away. Ọlọ́run ya rìvásì lẹ́yìn rẹ̀ jẹ́jẹ́ kọ̀ ya bá ṣe mọ́. God now left them alone. níbo ti rò pé nípa jìbìtì ọpọlọ rẹ ló fi lè máa lu àwọn èèyàn jìbìtì Ọlọ́run ya kúrò nínú ayé rẹ̀. Because you thought with your power of dubiousness, you can start stacking people into problems. God now disembarked. ọ̀tọ̀ ni tí Ọlọ́run fẹ́ sọ́dà ọlọ́ sọ́ra rẹ̀ dá nǹkan tí Ọlọ́run ò fẹ́ sọ́dà. God really wants to turn into something great, but he turned himself to another thing. ọ̀pọ̀ rẹ lòmí lọ jẹ́ pé ojú kòkòrò òní májèlé tóun jẹ́ káàkiri A ayé lot of tí. people, they are using covetousness as the poison of the spirit that they eat. ẹlòmíràn irọ́ pípa ni májèlé tí ń jẹ́ káàkiri ayé ó sì máa ń mú yàn tẹ́ káàkiri ni. Lying is another person's poison of the spirit and it destroys them. ẹlòmíì kan máa ba ìránṣẹ́ Ọlọ́run jẹ́ kó máa ba àyàn jẹ́ kó máa bọ ọmọnìkejì jẹ́ òní májèlé ayé tiẹ̀. Slandering the man and woman of God, that's what they do, and that is the poison of the spirit that they eat. ìwé Àìsáyà 33 ó nígbà tó o bá dẹ́kun àti bàyàn jẹ́ ó nígbà náà làwọn àbẹ̀rẹ̀ sí ní daṣọ ìbàjẹ́ wọ ìwọ gangan fún lára rẹ. Book of Isaiah says, 33 says, immediately you stop destroying people, that is when your own destruction will start. ìdí rẹ̀ tó o bá ń bá àyàn jẹ́ májèlé nínú ayé ẹ̀ mọ́ bá àyàn jẹ́ mọ́. If you have the gift of destroying other people, it's a poison of the spirit in your life. Stop doing Ọlọ́run it. kì í fojú rẹ̀ wo àwọn tó bá ń bá àyàn jẹ́ káàkiri. God will never be pleased with you that are destroying other people's character. n tó ò rí nípa èèyàn mọ́ sọ nípa rẹ̀. What you don't see with people, don't say it negatively against n tó them. ò mọ̀ nípa èèyàn mọ́ sọ pé ọmọ. The knowledge you don't have about
somebody else, don't even say it that you know it. má jẹ́ kí ahọ́n rẹ kó di idà láti máa gún ọmọ ẹlòmíì. Don't allow your tongue to turn to sword and be destroying other people. májèlé ni tó bá wà ní ìgòríta yìí. It is poison if you are at this junction. yẹ ìgbé ayé rẹ wò ní ọ̀sán yìí. Check your life very well this afternoon. wọ́n àwọn tí mo kà á lẹ̀ yẹ májèlé ẹ̀mí ló bà tiwọn jẹ́. Look at into what I've enumerated. You see that it is the poison of the spirit that destroyed them. májèlé ẹ̀mí ló bà ayé Sámsì jẹ́. It is the poison of the spirit that destroyed Samson. májèlé ẹ̀mí bí Dáfídì bó ṣe jẹ́ àyànfẹ́ tó ọba ayé ẹ̀jẹ̀ tó bà ayé àwọn ọmọ rẹ̀ It is jẹ́. the poison of the spirit that destroyed David, though he was so good to God. God loves him. májèlé ẹ̀mí ló bà ayé Áhábù jẹ́. It is the poison of the spirit that destroyed Ahab. ọba ayé Gèásì jẹ́ ọba ayé Júdásì So jẹ́. also Gehazi and Judas a Iscariot. jẹ́ wípé májèlé ẹ̀mí kò rẹ́spẹ́tì ìfàmì oróyàn kíyèsára ni kó o gbójú kúrò ń bẹ̀. That is today the poison of the spirit did not respect even your anointing. tó bá ti fẹ́ tì ọ́ lù tètè sá. Be wary. If you want to push through, please get off it. má sọ wípé mo máa ń sọ fún àwọn ènìyàn ìwọ ló sá má sọ wípé èṣù ni lọ́rọ́ lọ́n sọ wípé ó ní wípé ẹ pa kurumọ ó ní èṣù yóò sá ẹsẹ̀ sá fún èèyàn ni máa ń sá fẹsẹ̀. I will tell people you have to run away from sin. Sin will never run away from you. tẹ́sẹ̀ bá wà tí wà tí ẹ bá jọ wà nínú ilé tẹ́ẹ̀jọ tilẹ̀kùn mọ́ rí tó wá sọ pé ẹsẹ̀ ìbòde ìwọ ni ọjọ́ ìbòde sọ rántí pé Dáfídì lọ sájáde ní yàrá fọmọbìnrin yẹn lọ́jọ́ yẹn. You could remember vividly that it is David that run away from that lady. If you are in a room with a sin, please run away from that room for that sin. Jósẹ́fù ẹni tí èṣù gbé májèlé dé ṣùgbọ́n kọ̀ láti jẹ́ ọ̀yà sájáde pé mi ò jẹ májèlé o torí ibi tí mò ń lọ sá fún májèlé kọ̀ jẹ́. Joseph ran away from this poison of the spirit because he knew where he was going and he ran away from it. kéèyàn gbé májèlé iwájú. If you place poison in your bí mo ṣe sọ sí bóyá omi sódà bóyá nǹkan kan tí ń pa kókó tí ń kókó gbé wájú kó a máa sọ pé lórúkọ Jésù tí mo gbé wájú Olúwa yà sí mímọ́ omi sódà tí ń bá mú mọ́jì ọ̀pá mi omi sódà wù mí láti mú mọ́jì ọ̀pá mi pọ́ìsì wù mí láti jẹ Olúwa ẹ mọ̀ pé pọ́ìsì ni mọ́jì ọ̀pá mi ẹ dákun sádùá yẹn lè gbà. You think that prayer could be answered if you place the poison in front of you? You are not praying over it that God should not allow the poison to harm you. When you want to take it deliberately, you will die. èèyàn ni ó sà kúrò ní ó tètè kúrò bí tí wọ́n gbé sí tí ó tètè họ kúrò ń bẹ́ẹ̀. You have to run away from where they place it and look for something else. àní mi àmọ́ gbàdúrà Olúwa àgbèrè mọ́jọ òun ó ṣe mọ̀ ìwọ ni kó o mọ̀ ṣe mọ́ kó o rárá kúrò ń bẹ́ẹ̀ jẹ́ bọ́fà rẹ̀ bá ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ tó o bá ti rí tí ń rìn ìbọn tètè họ kúrò ń bẹ́ẹ̀. Some people will pray concerning fornications. God, don't allow me to fornicate. You should know by then that you have to run away from the point of that entry so that you run away from the fornicator. ẹ̀dùn ẹ̀yin kan Ọlọ́run kí ló dé tẹ̀lé ṣe nǹkan kan náà. Men of God, why can't you do this? ẹ rí ọmọbìnrin kan ẹ ti rí i pé ìrìn tí ń rìn inú ìjọ yín bí lóòótọ́ ní í ṣe é fún ṣùgbọ́n bí ṣe ń lo ara ẹ ti rí i pé ìlọ́ra rẹ̀ yìí ọkàn yín ti ń ṣe bákan ẹ lè jáde kúrò ní ìjọ yín. Why can't you do away with tempters, ladies that will come and show their body off to you in your church? Send them out. àwa wòlíì obìnrin náà bọ́ọ̀ bá ti rẹ̀ ń tọ́ fẹ́ kó bọ̀ ò sì pariwo ẹ̀ ta. Even the women prophets too, immediately you notice somebody wants to create problem for you, make a haste, shout and send him ní away. ọ̀sẹ̀ tó kọjá nínú iṣẹ́ ìránṣẹ́ mi yìí Last week even in my ẹni tó ní ministry, interpret wọn lè jẹ́rìí sí the interpreter could be a lọ́mọbìnrin witness. ọmọkùnrin kan ló bá wọlé wá A man came into the church. ó ní Olúwa ní pé kóun ò wá fẹ́ mi He said God sent him to come and marry me. mo lé mi I said, me? eré mọ́ kọ́ pé lọ́wọ́ wá lẹ́kìnní. I thought he was joking. Mo bá Came sọ first lẹ́ẹ̀kejì, time, mo ní mọ́ wà second lọ́ọ̀ time mi mọ́ around. o. I sent him away that should not come èmi again. lọ́kọ̀ ó ṣe wá fẹ́ mi àti pé lọ́jọ́ orí rẹ̀ yìí ó náà wòlíì òbí kan máa ń ṣe wọ́n máa ń fẹ́ gbé àbúrò wọn mo lé Ọlọ́run lè jẹ́ mi ó I ṣe. am married, and even with your age, considering my position, he said some women used to do it. Some prophetess used to do it. I said, not kí n me. tó wà online lọ́jọ́ bóyá lọ́jọ́ Tuesday lọ́mọkùnrin lọ́ba tún dé. Before I went online on Tuesday, this guy came again. mo bá jókòó mo ní kí ló dé. And I said, what are you here ó for? ní ọ̀rọ̀ òun náà ló tó wá gbé sí He i. said, I come to revisit what I've discussed with you. oníjókòó mọ̀ ń bọ̀ o. I said, sit down comfortably and come in. kò dẹ̀ sẹ́ni kan church èmi nìkan mo wà ní church àwọn gbogbo àwọn èèyàn ti jáde àwọn èèyàn ti lọ síbi iṣẹ́. People have finished the program, they have left, so I'm the only one Shopping complex. ministering, meditating in the church. shopping complex tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ church ọ̀dọ̀ mi. There's a shopping complex very close to the church, àtàwọn ọkùnrin táwọn àwájú church tí wọ́n fẹ́ gun ọ̀kadà. and a lot of people standing looking for wọ́n ní Okada. gbogbo wọn mọ̀ bọ̀ yẹ mọ̀ bọ̀ ẹ mọ̀ bọ̀. And I called on them that they should please come. gbogbo wọn ní màmá àdúrà kí lẹ rí. They said, mother, what is happening?
mọ̀mọ́ Bólúwájí Kẹ́mi ẹ bèrè lọ́wọ́ dádì tó ń ṣe gáàsì lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín kẹ́kẹ́ lè kọ́mẹ̀ntì nǹkan tí mò ń sọ yìí. You can ask from the daddy that is refilling gas very close to the church. He is a witness. àwọn ọkùnrin bíi mẹ́rin ní ẹ bá tẹ̀lé mi. 4 men followed me. gbogbo ọkàn wọn ni pé mo réjò làwọn ti ń sọ láàrin ara wọn pé àyà àdúrà réjò ni ìyá àdúrà réjò ni. They thought a big serpent has entered into the church. nígbà mo wọnú ṣọ́ọ̀ṣì wọ́n rí pé ọkùnrin kan ló jókòó. When they followed me to the door, they saw a man sitting down. ọgbọ́n bá wò pé kí ló dé ìyá àdúrà. And I asked what is happening. mo ní ẹgbàá mi mọ ọlọ́kùnrin mọ ọmọkùnrin mọ ni mo ní ẹgbàá mi lọ́wọ́ rẹ̀ mo ní kọ́ ọmọkùnrin kan mọ ká mi mọ́ ṣọ́ọ̀ṣì kó lólúwa ní pé o pé kó lọ́kọ̀ mi kó n fẹ́ fẹ́ mi. And I told them this is the serpent I'm talking mo about. ní ẹ̀mọ̀ gbà mí mo bá He bẹ̀rẹ̀ came sí into ní this pariwo church. I àtàwọn want to ọkùnrin. destroy my ministry. I started shouting, and all the men there, àwọn ọkùnrin bíi mẹ́rin sí márùn tí wọ́n dúró the 4-5 men that stood, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní láàlì rẹ̀ they started talking to him. wípé ṣé ayé ń ṣe ọ ni. Are you in irú problem? ìyẹn eléyìí ó wá bá ọ sọ wípé olúwa ní kò fẹ́. You just walk in and. mo ní ẹgbàá mi o ẹgbàá mi lọ́wọ́ rẹ o. I shouted. I said they should please deliver me from him. mo bá yà pariwo I make a hell of noise, ló bá yà bóde and he left the church. àti gbani ọmọ tí wá mọ̀. Since then, I don't see him again. ìwọ náà pariwo ẹni ó fẹ́ kó bọ̀. You make haste and shout and send the person I ẹ̀yin want bàbá to mọ̀mọ́ trouble nínú away. olúwa tẹ́ ẹ bá ti rẹ́ni ó fẹ́ kó bá yín ẹ pariwo fọ́kọ yín ẹ pariwo fún aya yín ẹ pariwo fún ọmọ ìjọ yín pé eléyìí ojú tí fi ń bá mi sọ̀rọ̀ yìí ẹ gbà mí lọ́wọ́ rẹ̀. Mothers and fathers in the Lord, please, if you see this kind of a sign, make haste and shout. Let people see what is happening and send him away. yọ ọ̀pá náà ògo nu ẹ méjì ọ̀pá náà ògo. You want to destroy your glory, don't allow him to do àti so. gba ayẹ́kọ̀ mọ̀mọ́ wá sọ́dọ̀ mi mọ́ látọ̀sẹ̀ tó lọ kò sì pé nọ́mbà mi mọ́. Since then, I did not see Megan. He has stopped calling my number. bírú ẹ̀ bá wa gàyà mi ẹ dákun sórí burúkú ọ̀wá ti bá pé olúwa rẹ̀. If that one tries to climb on me, he has destroyed my glory. My glory. àìsìmọ́yé àwọn èèyàn bá tó jẹ́ pé wọ́n ó sì mọ̀ọ́mọ̀ gbé ẹ̀mí burúkú tàbí kí wọ́n fi nǹkan sára tí wọ́n sì máa fi dọdẹ ìránṣẹ́ ọlọ́run bẹ́ẹ̀. A lot of people will come with negative things and start searching for the man of God or woman ọ̀pọ̀lọ̀ of já God. sínú kòtò yẹ nínú àìmọ̀. A lot of people enter into the pit even without them having the knowledge. wọ́n wá bọ́ sí tán nítorí pé wọn ò tètè pariwo. They entered into it because they did not make haste to ìtọ́ bá shout. ti fẹ́ kó bá yín ẹ pariwo ta. Whatever really want to inflict problem to ẹ your má jẹ́ ministry, nìkẹ́ni ó send them ẹ má away. jẹ́ nìkẹ́ni ó fún ògo yín ní májèlé jẹ. Don't let anybody give your glory poison or ọ̀pọ̀ poison. náà ó ti rí i pé obìnrin yìí ọkùnrin yìí májèlé ni yóò sì tó máa rá mọ́ra bẹ́ẹ̀ yóò tó máa A rá lot mọ́ra. of people who identify this thing as poison, still they will still fraternize with it. bàbá wa kánú olúwa wọn ti sùn báyìí. And one of our father in the Lord is with the bosom or is the bosom of God. bí ọmọbìnrin kan bó ṣe wọlé sí wọn lára nìyẹn. That's how a lady enters into his ministry. bàbá dẹ̀ gorí ẹ̀. And this father in the Lord climbed her. nígbà tí wọ́n bá jọ ní àjọṣepọ̀ tán tí a ti ń jẹ́ àjọṣepọ̀ lẹ́yìn oṣù mẹ́ta. After finishing meeting with her after 3 months, bàbá dẹni tí wọn ò gbóhùn olúwa tí wọn ò rí ìran mọ́. Baba refused, he did not have any vision or even hear the word of God again. lẹ́yìn eléyìí ojú ti ara náà tó wá fọ́. And he now lost his even eyesight. ọmọbìnrin yẹn wá sọ fún ọ wípé bàbá iṣẹ́ tá a ràn wá ṣe inú ayé yín òun ti parí òun ń lọ ó wá fi bàbá lẹ̀ ní sínú ògòríta yẹ. And this lady now opened up and told her father that this is what I really came to do. And I finished my assignment, I'm leaving. He now left the father in the problem. tí ẹ bá lọ ka ìtàn Samson dáadáa. If you read the book, the story of Samson very ní well, ìgbà tí àwọn yẹ tí wọ́n mú Samson tán. when they captured Samson, orin tí wọ́n kọ ni pé àwọn dúpẹ́ torí wípé òrìṣà àwọn ti fà á lé àwọn lọ́wọ́. the sing they sang then was, our idols had delivered Samson to our ibẹ̀ hand. ló ti yé mi pé àṣé odidi òrìṣà ni Dèlílà. It was then that I knew that a whole idol is Delilah tí wọ́n ní wípé kó lọ fún Samson ní ìkorò jẹ. that has an assignment of inflicting pains and poison into the calling of ẹ Samson. jẹ́ ká ṣọ́ra fún májèlé ẹ̀mí. Let's be very wary and careful of the poison of the ká spirit, má bàa wáyé bí ẹni tí ò lógo. so that we do not look as if we come into this ká world without glory, má bàa mọ gbàdúrà lágbàdànù. so that we not waste our time praying, kọ́ má bàa dàbí ẹni pé wòlíì wa ń ṣiṣẹ́ ṣùgbọ́n kò yọ. so that we will not turn our prophet or prophetess into a fake one, kákan má lọ mọ gbé agbára lórí òkè lásán láì jẹ́ pé yóò ní nǹkan kan tí ó mú so that we will jáde. not just be going to months to frustrate ẹ̀yin ourselves. àwa ikọ̀ ọlọ́run ẹ jẹ́ ká sọ fún àwọn ìjọ kí wọ́n kíyèsára fún májèlé ẹ̀mí. You, the servant of God, please let disseminate the information to the members of our church. májèlé ẹ̀mí ìmọ̀ paná ògo ni. The poison of the spirit destroys glory. májèlé ẹ̀mí ìtumọ̀ paná ògo àwọn ọmọ. The poison of the spirit also destroys the glory of the children, kọ́ mọ̀ bá paná ògo àwọn ọmọ wa. so that it will not affect our children, kọ́ mọ̀ bá paná ògo àwa náà. so that it will not even affect us too. ẹ jẹ́ ká sá fún májèlé ẹ̀mí. Let's be weary and run away from
of the gbogbo nǹkan bá ń bẹ poisonous lọ́wọ́ spirit. rẹ tí èṣe ìwọ ló ní mo sọ fún yín ẹ lọ tú ta lọ gbé síta lọ fi sílẹ̀. Whatever you are holding on to that is not yours, please release it to the owner. ẹ gbọ́ nǹkan tí Samuel sọ nígbà tó tó àkókò tó fẹ́ sùn. Hear what Samuel says when he's about to die. Samuel ní ẹ̀yin Israẹli májèlé wo ni nǹkan tí mo jẹ. He asked some Israelites, which poison have I taken? mi ò jẹ májèlé kankan. I've not even consumed any poison. Samuel wípé kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé. He now asked, which person's horse did I take? àgùntàn ta ni mo gbà. Which person's sheep did I mi take? ò jẹ májèlé kankan. I did not even consume any poison. ṣáwa wòlíì náà sá lè sọ bẹ́ẹ̀ ní ìran tá a wà yìí. Can we prophets stand up and say this thing openly? wípé nínú iṣẹ́ ìránṣẹ́ wa àjẹ májèlé That kankan. even in our ministry we have not consumed any poison. ṣáwa náà máa sọ wípé kinní kan kéèkì sáwa náà máa pín jẹ. Say we have not been talking about national cake. sáà máa ṣe agbẹ́yìn sáà máa ṣe agbódegbà fáwọn olè. Have we not been the partakers in the robbery incident? sáà máa ṣe agbódegbà fún àwọn tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń pa wọ́n lẹ́kún jayé. Are we not the godfathers for those that kidnap and disturb people's lives? wọ́n bọ̀ rí nǹkan mọ́lẹ̀ bọ̀yá mọ́ ṣọ́ọ̀ṣì ni mọ́ ṣọ́ọ̀bù rẹ ni wọ́n rí èèyàn mọ́lẹ̀ òfin tajà ó ti mọ̀ pé májèlé ni. They mass a holy man be into your church, into your place of work. You don't know that those things are poison. ó lè máa dùn lónìí. It might be very sweet ṣùgbọ́n today, májèlé tí máa ba ayé èèyàn jẹ́ ni. but it's the poison that can destroy ìjà your mọ̀ pé life. àwọn májèlé kan bẹ téèyàn bá ń jẹ nígbà téèyàn bá ń jẹ yòó ni mọ̀ pé májèlé ni. You know there are some poisons even while you are taking it, you will not even know that they are poison. ẹgbọ́n táwọn sìgá máa sọ wọ́n á ní sìgá ìyàwó òpin ọmọ mu oṣù gbòdé jíròsì fara. Yeah, the people that advertise it will tell you, smoke it if you really want, but it's very dangerous to your health. bẹ́ẹ̀ ni májèlé tọ́pọ̀lọpọ̀ ń jẹ ní ìsìn tó mú adùn wá. That is how it looks for those that are consuming poison and look so sweet in their mouth. ṣùgbọ́n ẹ lọ wo nǹkan rìsọ́ọ̀tì sìgá mímu ń gbọ́ ọ̀báyá wọn ní kidney ń bàjẹ́ liver ń bàjẹ́ heart ń bàjẹ́. Go and look at the results of smoking. bẹ́ẹ̀ You ni see, it bẹ́ẹ̀ is ni numerous. gbogbo ẹ̀yin tẹ́ ń fi èèyàn ṣòwò tẹ̀ ń ná lọ́wọ́lọ́wọ́. Likewise, those that are doing money rituals in human beings. torí gbogbo àwọn èèyàn tá a rí tán ń gé apá wọn tí ń gé ẹsẹ̀ wọn tí ń gorí wọn ṣe báà kan náà wọ́n ń lò wọ́n. Yeah, some people use the parts of those that have been killed. ẹ dákun ẹ bá ní share program kó dọ́dọ̀ ọ̀rú wọn náà kí wọ́n gbọ́. Please share this program and let them hear wípé this. májèlé lówó tí wọ́n ní ìbànújẹ́ ló máa gbẹ̀yìn That rẹ̀. this money they thought they have is poison and they are going to end it with sorrow. wọ́n fi ọmọ ọlọ́mọ tó yẹ kó jẹ́ ìdùnnú tòbí ẹ̀ wọ́n fi ṣòwò fún ọ ọ̀nà òfin tọ́jú àwọn ọmọ rẹ àti wọ́n àtàwọn ọmọ rẹ ìbànújẹ́ ní ọjọ́ gbẹ̀yìn yẹn. They kill somebody's child for your own money's sake. You thought it is going to be pleasant. You and your children will face the wrath of God. ó forí ọmọ ọlọ́mọ tẹ́lẹ̀ kó o lè bá àdínkù agbára inú rẹ̀ ń dùn torí kó o ti dépò yẹn sìn wọ́n náà sì mọ iye ẹ̀jẹ̀ èèyàn tó ọ̀wẹ̀ kó o tó débẹ̀ ìbànújẹ́ ní ọgbẹ̀yìn torí májèlé. You cannibalize some people. You bathe with people's blood. You thought it's going to be easy for you at the end of your life. You are consuming poison. gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ẹ sì mọ̀ wọ́n náà tẹ́ ẹ̀ náwó ẹ̀jẹ̀. All the prophets that knew these people and you are still consuming their money. kẹ́ ẹ máa sọ wípé bí ẹ bá ti ń tu ọlọ́run lójú ọlọ́run ó dáríjì wọ́n. You thought when they prayed, God will forgive them. kò sí rúùtù lójú tí wọ́n lè ṣe fọ́lọ́run o ìbínú ọlọ́run ń bọ̀ lórí wọn. There is no way they can appeal or appease God. Wrath of God is coming on ìran them. tó dùn tẹ́ ń sọ fún wọn yẹ ìbànújẹ́ ìran májèlé ni ìbànújẹ́ ni ọgbẹ̀yìn wọn. Sweet visions that you are Message. telling them, messages that you are telling them, will turn to sorrow at the end of the day. àtẹ̀yìn tẹ́ ń parọ́ mẹ́sẹ̀gì àtàwọn tẹ́ ń sọ fún májèlé ni ìbànújẹ́ ni ọgbẹ̀yìn ẹ̀. For those that are creating it and those that you are saying it to, it is poison and you are going to face the wrath of fi God. wọ́n ṣe pé ọ̀rọ̀ ọlọ́run lọ sọ I am bẹ́ẹ̀ not o. cursing them, it is the word of tó bá God. ti jẹ́ wípé ọ̀rọ̀ kan ṣoṣo yìí òun náà ni kò sí méjì rẹ̀ pé ọ̀rọ̀ pé ń tó wà nú ọ̀rọ̀ yìí òun ni ọlọ́run yóò fi ṣe ìdájọ́ gbogbo ayé májèlé ni. If it is vedically know that it is the Bible that God will use to judge all of us, it is poison. ìwọ tó ń tẹni lẹ́ni fàtẹ̀gùn lẹ́nu bí iṣẹ́ tó o mọ̀ bó o ṣe lọ kó bá tí wọ́n ṣe dá dúró tó o mọ̀ tó o lọ ṣe tí wọ́n ṣe dá dúró tí wọ́n wá gbé ọkọ rẹ̀ bẹ̀ tí wọ́n wá gbé aya rẹ̀ bẹ̀ tí wọ́n wá gbé ọmọ rẹ̀ bẹ̀ tínú rẹ̀ wá ń dùn ipò májèlé lẹ́wà ìbànújẹ́ ní You ọgbẹ̀yìn. that backbite, that kick people from the back, that use their position to rise to your own, these things are poison. ẹnìkan wá gbọ́ ọmọ wa kan wá ẹnìkan wá gbé ọmọ wọn bá mi láìpẹ́. Somebody brought a child to me. wọ́n gbé inú àwọn Range Rover ńláńlá oní 20 something million yẹn ní ẹgbẹ́ sí wa. They came into the church premises with that very expensive Range Rover. ara nǹkan bíi aago mọ́kànlá sí aago mọ́kànlá àbọ̀ ni wọ́n kàn mí lára ń church. They came around 10:30 to 11:30. nígbà tí mo sọ̀ kalẹ̀ mo wá lọ wò ó wọ́n lọ́mọ tán gbé wá Règéńdé ọmọ ni yóò tó bí ọmọ 32 years náà wọ́n pè é. When I
get down from the upstairs, I saw the child. I noticed a very old person. ó ti ya wèrè He's mad. orí ẹ̀ ti dàrú gidi tí wọ́n dé inú mọ́tò Range He's Rover ni ó. mad, and he was tied down even in the vehicle. àwọn ọkọ̀ jẹ̀ǹjẹ̀ ẹ̀mọ̀ àwọn Range Rover dẹ̀ndẹ́ ni wọ́n fi gbé wá. He was brought here with this big Range Rover car. bí mo ṣe pọ orúkọ Jésù As I called the name of Jesus Christ, Olúwa sọ fún mi pé I received the information Láìdé mọ́ dá wọn lóhùn that don't listen to them. kò sí wòlíì ọ̀hún tó lè wọ ọmọ ìsàn That there is no prophet that can cure him. òun Ọlọ́run ò ní gbọ́ That he is not going to listen to nítorí pé their bàbá plea. rẹ̀ ti dáràn Because his father has created the problem. wípé bàbá rẹ̀ wípé ó ti dá ọ̀ràn That his father has created the problem. wípé nígbà tó náà wà lọ́dọ̀ pé ó ń lé ipò kan wípé wọ́n lọ di nǹkan kan wọ́n lọ ṣiṣẹ́ kan kí ẹni yẹn dẹ̀ ya wèrè That when he was a young person, he wanted to amount to a position. He now went ahead to do one to do or the other, and the person in that position now turned mad. pé ọjọ́ keje lẹni yẹn jáná mọ́tò lẹ́nu tó sì kú And the guy died after 7 days. pé bàbá gangan mọ̀ bàbá ọmọ yẹn gan pé ọmọ ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí pé sọ ẹ̀san òun Ọlọ́run ló dé wípé ọmọ rẹ̀ náà yóò fojú wí náà wèrè o. That his child will have to pass through the system. wọ́n mú gìdá náà mọ́tò They tie him down, they hold on to him. Olúwa sọ fún mi wípé God told me kí n béèrè lọ́wọ́ bàbá that I should ask from the mo father. wá béèrè mo ní dádì ẹ wá mo wá dá wọn pè And I called the father to his side, to one side. Olúwa sọ báyìí And God says, thou says the ó Lord. ní má jẹ́ kí ìyá rẹ̀ ọ̀gbọ́n lòun ti bó nípò wọn padà wà rí mi And he said I should not allow the mother to know about this thing. He said he will come back to see me later. ẹ jẹ́ kí n fi yún un lẹ́bẹ̀ẹ́ Let me leave that one. gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ láìkí rẹ́pìn You youths that you don't know anything more than rape, májèlé lẹ́ ń jẹ́lẹ̀ fún ọmọ yín lọ́jọ́ you iwájú are poisoning the life of your children. arákùnrin kan náà ó náà rẹ́pù dáadáa nígbà tó wà ní ilé ẹ̀kọ́ gíga nígbà tó wà ní yunifásitì There's a man that is a rapist when he was in the university. àwọn náà wá lórí ọ̀fẹ́ nígbà tó tákòókò ó náà wá bí ọmọbìnrin kan ṣoṣo He now has the grace of giving back to only one female child. ọmọbìnrin kan ṣoṣo tó wá bí náà wọ́n bá rẹ́pù náà wọ́n dẹ̀ rẹ́pù ọmọ yẹn dé ìgúrítà tọmọ yẹn ṣe kú. They now raped the daddy and he died. She died. àwọn tó wá rẹ́pù rẹ̀ wọn wá rí. And those that raped the lady, they did not see them. bàbá yẹn wá ń sunkún káàkiri wípé àníṣe ọmọ kan ṣoṣo tó ń bí gbogbo tán rẹ́pù rẹ̀ òun fẹ́ kí wọ́n rí wàhálà òun ọmọye tó wọ́n nà níṣẹ́ àlọ́ wọn sáré pé wọ́n bá ti wọ́n And jẹ́. this father now want to revenge. He started moving from pillar to post, Ọ̀dọ̀ bàbá- saying he wants to destroy the life ọ̀dọ̀ of those that bàbá destroyed the wa life tó of wá lọ children. bí wọ́n ṣe porúkọ Jésù. When he got to one of our father in the Lord, as the father want to pray for wọ́n him, ní ọkùnrin mélòó ló ti rẹ́pù rí tí wọ́n gan rẹ́pù gbà tó wà they lọ́dọ̀. now said, young man, how many ladies have you raped when you are very young? ọwọ́ adákẹ́ wọn fẹ̀yìntì. He now sat down quiet and kept ó quiet. ní wípé said- ìgbé ayé ọ̀dọ́ àwọn ò ṣeé sọ. He said there is no way he can narrate his youth life. wípé ìgbà ayé ṣe mọ bàbá ẹ lè fi wéere òun ọlọ́mọ kan ṣoṣo. He now said there is no way they can compare that time because he has only one child now. bàbá nígbà tó ṣe ó dùn mọ́ ní fi dáwọ́ náà wò yìí. They said when you did it then, you thought you were enjoying it. This is the repercussion. adùn tó jẹ́ ń jọ́nà tí náà ló wá dìkorò fún wọn náà báyìí. That the enjoyment you thought you have then now has now turned to sorrow to you for your life now. Olúwa sọ pé mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n rèpù ọmọ yẹn pamọ́ ọ lọ́wọ́ ni wípé ṣẹ̀ṣẹ̀ lọ bímọ mẹ́rin ni torí wípé ẹ̀san rẹ́pì tí wọ́n náà ṣe láàárọ̀ ọjọ́ tó dùn mọ́ lẹ́nu ìkorò ẹ̀ lọ padà wà á kó yìí. God now said he deliberately vindicated those that you raped then. This is the repercussion. You now go and have another child. gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ fẹ́ràn kẹ́ ẹ máa rèpù. You youths that you don't know anything more than rape. ẹ ń fogún pamọ́ dà àwọn ọmọ yín lọ́jọ́ iwájú ni You o. are just creating problem for your children. ìbàdàn akọ má jèlè dà àwọn ọmọ rẹ mọ́. You better stop eating the poisonous fruit for your children. gbogbo ẹ̀yin obìnrin ni wọ́n fẹ́ bá ẹ̀yin obìnrin tẹ́ ẹ fẹ́ràn kẹ́ ẹ lọ máa forí ọkọ tẹ́lẹ̀ àgbo. You women that you like even putting your husband's hands under it. tẹ́ ẹ láìkì kẹ́ ẹ máa sọkọ di báàgì. You like to turn your husband to handbags. ẹ̀yin ìyá ìyàwó tẹ́ ẹ máa sọ àwọn ọkọ ọmọ yín di dráìvà. You mother-in-law that used to turn your child husbands to drivers. májèlé lẹ́ ń jẹ́lẹ̀ fáwọn ọmọ yín You o. are eating poisonous fruit for your children. gbogbo obìnrin tí bá ń lọ sáré ọkọ láti sọkọ di láti sọkọ dọ̀dẹ̀ láti sọkọ di handbag láti sọkọ di ìtẹ́lẹ̀ rẹ̀ wípé n tó ń bá òun fẹ́ máa control rẹ̀ kó ń fẹ́ máa control brain ọkọ tó o bá ti ń dárú ẹ̀ wò májèlé lọ́n jẹ́lẹ̀ dàwọn ọmọkùnrin rẹ̀. Any women or ladies that are turning their husband or their fiancé into something else,
you are just eating poisonous food for ibi children. tí mo bá ní kọ́kọ́ mi jókòó sí ló máa jókòó sí kò gbọ́n bí dáa mo ti wá sáìsì ẹ̀ fún un. You thought you Tí mo have bá- the authority over your husband, saying we are never asking bí to wọ́n sin, and ṣe that's bí why wọ́n we ṣe wá sáìsì fún gbogbo ọmọ rí ọkùnrin náà nù. That is how you are going to repay. They are going to repay your children. májèlé táwọn ọmọ rí òpin jẹ ni kò sádùn àtọ̀ràn. Those are the persons of children who share. irú ìyàwó bí rẹ náà wọ́n bà pàdé. They are going to meet somebody like you. irú ìyàwó bí rẹ tó jẹ́ wípé ọláìkì kókó máa lórí ọkọ kó máa ti ọkọ sí ti ọkọ sọ náà máa rí ọkùnrin náà bà pàdé. That's the kind of wife, your imitations, that's the kind of wife they have. irú wọn ni wọn máa gbọ káàkiri tó bá dọjọ́ iwájú wọn máa káàkiri ilé wòlíì mo mọ̀ pé ọmọbìnrin yìí ó burú mo mọ̀ pé ọmọbìnrin yìí ó lè mi ò fẹ́ kó lórí ọmọ mi ni mi ò fẹ́ kó jókòó lọ́mọ mi lórí ni mo mọ tí mò ń sọ ní tí mò ń sọ yé mi ta ló sọ bẹ́ẹ̀ fún ọ bí ọ̀gbọ́n tó fi fẹ́ ọmọ rẹ ọlọ́run ó padà gbọ́n lọ́jọ́ iwájú. You start running helter skelter because you knew what he has done before. You don't want your. handbag ẹ ṣé bàbá wọ́n á sọ kọjá handbag. You don't want your wife to turn the wife of your son to turn into handbag, but you have done it for your own husband too. Likewise, you will reap the fruit of your hand. ètò ọsọkọ rẹ dà wọ́n sọ ọmọ rẹ ọkùnrin náà dà What lọ́jọ́ you iwájú. turn your husband to is what they are going to turn your son kò sí to. wòlíì ọ̀hún tó lè bọ́ ọ gbàdúrà There rẹ is no prophet that can pray on your kò behalf. sí àáfà ọ̀hún tó lè bọ́ ọ sàlùkùrà níkalẹ̀. There's no alpha that can pray on your kò behalf. sí babaláwo tó lè bọ́ ọ jáwé àtégbò rẹ o. There's no herbalist that can vindicate you. májèlé ni o ti jẹ́. It is person that you have consumed it. ìdí rẹ̀ ẹ̀yin obìnrin ẹ má lórí àwọn ọkọ mọ́. You women don't turn your husband to something else. kò sí nǹkan kan bí kọ́ ọmọ gapá pé kí ni kọ́kọ́ mi tí mo bá sọ fún ni torí gbogbo wọn wà wá sáìsì wọn náà wá sáìsì ẹ̀ fún ni. It is all wá sáìsì ẹ̀ fún ni. it is all vanity for you to turn your husband to a robot. ẹ̀yin wòlíì obe You women, more private women, ẹ mọ̀ pé ogun kan máa ń jà wá wòlíì obe. you know there's a warfare that used to ọ trouble wàá us. torí kógun yẹn wá mọ́jọ lọ́ọ̀bà fi iṣẹ́ wòlíì lọ́ọ̀bà fi lọ́ọ́ dé wá ló ti dé pa lọ́ọ̀bà dé odidi ológun ọmọ ìdílé wọn oní ọmọ fa ago oní ọmọ fa bíbélì mọ́mí ṣe ń gbá ago wá ni mo lọ sínú iṣẹ́ ìránṣẹ́ bí àǹtí wa kan ọkọ wọn ní pé lọ́ọ́ kọ́sà ní alẹ́ lọ́ọ́ kásámù sẹ́mi lẹ́yìn ìkùlé mo ní mọ́mí sàn ṣẹ̀ṣẹ̀ dé fúnṣẹ́ ìránṣẹ́ ni wọ́n ní dádì ni. I witnessed this particular thing one of the ministrations I attended. It is very, very bad. Don't do it. mo wá wò bẹ́ẹ̀ mo ní mọ́mí mo ní dádì gangan wọn náà dádì ni wọ́n ní wọ́n tún ní kí wọ́n lẹ́yìn kúlẹ̀ ọjà rẹ̀ wọ́n lọ́mọ kásámù sómi tiyan. And I said, is it your husband truly? He said, yes. I've sent him to the backyard to go and reach Sam into water. àǹtí sì bí ọmọkùnrin mẹ́rin. And these are aunt's as for male child. mo ń gbọ́ wọ́n á sọ fún jọ́nà pé àbúrò mi téèyàn bá mọ̀ ṣe bá ó tún mọ̀ ra àwa wòlíì òbí èèyàn rí ọkọ̀ mọ̀ jókòó tì í bí wọ́n ṣe wà kò sí bí ó lè lọ mọ́. Saying if you don't behave like that, you know what really happens to the prophetess. There's no man that will stay with him. That's why I did it that way. èmi tó yẹ ọlọ́run sì ti yé mi dáadáa. Me that I have the wisdom of God. ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bí náà àwọn náà di bọ̀ìbọ̀ì ni. All the 4 children will turn to be a rapid paper. so torí ìdí eléyìí àwa wòlíì obìnrin. Because of this, the prophetess àtẹ̀yìn wòlíì òpin tẹ́ ẹ mọṣẹ́ kí wọ́n ó dé èèyàn. and the prophet that know how to tie people down. ọwọ́ ọlọ́run máa bá yín jà o. Hand of God is coming upon you. bí mo bá ń ṣe bí mo ṣe jókòó ọwọ́ ọlọ́run máa bá mi jà o. If I'm doing it as I'm sitting down there, God's hands will be upon my wípé head. ẹ̀dẹ̀ kọ́ dọ̀dẹ̀ ẹ̀dẹ̀ kó di dìndìnrín. That tied his gold glory. tọ́ba ti kówó oṣù rẹ̀ dé kọ́ mọ gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ kọ́ mọ kó lé ọ lọ́wọ́. Once he has the salary, let him bring it to me. ìyá rẹ̀ ò gbádùn rẹ̀ mọ́. The mother did not enjoy him àwọn ẹbí again. ò gbádùn rẹ̀ mọ́. The family did not enjoy him again. má gbàgbé Don't forget. májèlé ẹ̀mí ni o. It's poison of the spirit. ńlọjẹ ó lè dùn lónìí ìbànújẹ́ ni ó gbẹ̀yìn It rẹ̀. might be sweet today, but you can be rest assured that you are going to face the wrath ẹ of jẹ́ God. ronú jinlẹ̀ láàárọ̀ ìyàwó ọmọ ọlọ́run. Let's think very deep this ẹ morning. jẹ́ ronú jinlẹ̀ láàárọ̀ ìyàwó ọmọ ọlọ́run. Let's ruminate over it this àwa morning. ikọ̀ ọlọ́run tó ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ olè ó ń gbà lọ́wọ́ fọ́wọ́ náà ó sì rẹ́rìn májèlé ẹ̀mí mọ̀ ni. The prophet of God are taking tithe from the robbers and the gbogbo ọrẹ 419. tínú ọlọ́run ò dùn sí tó o sì mọ̀ pé ntẹ́ni yẹn ń ṣe nìyẹn tó o sì ń sọ pé kó má wọrí kọ́ mọ̀ ń so. All the offerings that God did not like and you are taking, I thought you are the godfather. máa retí ọjọ́ ẹ̀sìn tí wọ́n àfi áńkọ́ọ̀fù gbé ń bí ọwà o. Be expecting that day when you will be messed up. máa rò ó. Think deeply. pàápàá ọjọ́ ìdájọ́ wa ń kọ́ o. Yeah, think about the judgment day. ọjọ́ mo sọ fún wa ọjọ́ tí gbogbo èèyàn kàwọ́ sẹ́yìn. That day that everybody will hold their hand at their back. ẹnu ìkọlọ́ máa rojọ́ mọ́ ń jọ́ náà. Your mouth will not talk again. gbogbo ohun tó o ti ṣe nínú ayé ló máa rojọ́. Everything that you have done will say its own. ẹ jẹ́ ká ronú làárọ̀ ìyàwó ọmọ ọlọ́run. Let's think very deep this morning ká tó wá lọ gbàdúrà. before we pray. májèlé ẹ̀mí.
Poison of the ó spirit máa ń ba ayé ènìyàn jẹ́ ni. destroys people's life. ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Let us pray. a fẹ́ wọnú àdúrà gbígbà. Let us pray. mo sọ fún wa pé àwọn bàbá wa ti jẹ́. I said our forefather has consumed it. ọlọ́run sọ láti ẹnu wòlíì Ezekiel ó láwọn bàbá Jésù láti ẹnu Jeremiah ó láwọn bàbá Jésù ó lé yín kan àwọn ọmọ ó ní ṣùgbọ́n kì yóò gbúròó òwe mọ́ ní Ísírẹ́lì. He said the fathers has consumed the fruit and children are behind the ẹ cross. jẹ́ pariwo orúkọ Jésù. Let's call the name of Jesus Christ. oró májèlé àwọn ìran mi wo ní ń bẹ lára mi. The poison of the spirit that is in my life. májèlé wo ni àwọn ìran mi jẹ tí oró wọn ń bẹ nínú omi àti ẹ̀jẹ̀ mi. The poison of the spirit that is in my blood and ẹ vein. pariwo orúkọ Jésù ní ìṣẹ́jú yìí. Call the name of Jesus Christ ẹ̀mí mímọ́ now. ó yá pa oró rẹ̀ lára mi. Holy Spirit, so let ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní it gbàdúrà be bẹ́ẹ̀ died. ó yá àdúrà ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yá gbogbo oró májèlé tí àwọn ìran mi ti jẹ tó wà nínú omi àti ẹ̀jẹ̀ Olúwa máa porú ẹ̀ Olúwa máa porú ẹ̀ ẹ̀mí mímọ́ máa porú ẹ̀ lórúkọ Jésù Olúwa ó yá máa porú ẹ̀ gbogbo oró májèlé èyí táwọn ìran mi ti jẹ Olúwa ó yá máa porú ẹ̀ ẹ̀mí mímọ́ yá máa porú ẹ̀ Olúwa ó yá máa porú ẹ̀ ẹ̀mí mímọ́ yá máa porú ẹ̀ gbogbo oró májèlé tí àwọn ìran mi ti jẹ lórúkọ Jésù Olúwa ẹ wá kọ àwọn ẹ̀kọ́ náà ẹ jẹ́ àgbà Olúwa ó yá poró rẹ̀ nínú omi àti ẹ̀jẹ̀ nítorí ikú Calvary Jésù Olúwa wa. Ní ọjọ́ kẹ̀mí àti ìránṣẹ́ Ọlọ́run obìnrin kan. One day, I and another prophetess, Níbi ọdún mẹ́rìndínlógún sẹ́yìn nìkan tí mò ń sọ I'm yìí. talking about 16 years ago, A jọ wà ní orí òkè Ọlọ́run kọ́lé. we are on the month of Olorunkole. Màmá ó wá rí ẹ̀bùn Ọlọ́run nínú ayé mi. He now saw the Sorry, God mi báyìí. gift in my life. Ó wá pè mí wọ́n ní kí n jẹ́ ká jọ gbàdúrà He papọ̀. now called me that we should pray Wọ́n together. wá tú àṣírí ńlá kan fún mi. He now opened up a secret to me. Wọ́n ní pé ṣé mo mọ̀ wípé àwọn ti lé ní 50 ọdún. Did you know that I'm over 50? Àwọn ò rí ọkùnrin rí láyé. I've never met any man Àwọn ọkùnrin ò kọnu sáwọn rí. that a man has ever even opened his mouth to talk to me. Mo sún àga mi torí gbàyè mi wà níbi ọmọ ọgbọ̀n ọdún ni mo sì ti bímọ. I shifted my chair away because I'm just about 30 Lábàjọ years wọnú of age. àdúrà Olúwa kí ló dé ikọ̀ Ọlọ́run ní sìstá yìí torí wọ́n ní ẹ̀bùn wọ́n kàwé wọ́n lẹ́bùn ránṣẹ́ Ọlọ́run Now àwọn enter into náà. Bàbá prayer, Olúwa start Ọlọ́run praying. ọlọ́kọ́lé Olúwa ó yá àtàṣírí ìsọ́di mímọ́ Olúwa ní Láìdé. God now talked to me. Ó ní pé kò ní lọ́kọ. Say he's not going to have a husband. Ó ní Ọlọ́run wá fi àṣírí fún mi pé tí ò bá lọ́kọ ọ̀nà àbáyọ kan báyìí lélẹ̀. That if he's going to have a husband, this is the only way. Olúwa sọ fún mi pé ìran bàbá rẹ̀ kẹrin That fourth generation of his father, wípé ògbójú ọdẹ ńlá ni wọ́n nínú ìdílé wọn. that they are great hunters in their family. Mo wá ní ẹ má bínú sista mo Olúwa sọ fún mi pé ògbójú ọdẹ ńlá ni yín nínú ìdílé tẹ́ ti jáde. And I told her, God says, from your family we have great hunters. wọ́n ní bẹ́ẹ̀ ni àǹtí mi bẹ́ẹ̀ ni àǹtí He mi. now said, truly, Mo ní truly. Olúwa sọ fún mi wípé And I said, God bàbá says ńlá yín wípé ó ní ìkòkò àgbo ńlá kan. Ẹ̀mí mímọ́. that one of your great father has a very big pot of concussion. Àṣẹ ìkòkò àgbo yẹn nígbà tí bàbá yẹn bá ń ti ojú ọdẹ bọ̀ lẹ́yìn bí ogójì ọjọ́ tó ti lọ lẹ́yìn oṣù méjì tó ti lọ nígbà tó bá ń bọ̀. See this pot of concussion, this great father when he's coming from the hunting, Kòkò àgbo tí ó ti wẹ̀ tí ó ti padà di ènìyàn. it is that pot of concussion that he will not birth before he Wọ́n can bí ẹ touch tí ò tí ì human mọ being. ọkùnrin ni wọ́n bá jí gbé láàrin ìlú tí wọ́n máa pabọ ìkòkò yẹn. It is a maiden that has not even touched any man that they will kill. Inú ìkòkò yẹn ni yóò ti wá wẹ̀ jáde tí yóò ti wá tún darapọ̀ mọ́ èèyàn padà. It is from this pot that he will not swim out and not become a Olúwa human wá being. sọ fún mi níjọ́ ìtajọ́ ń gbàdúrà wípé God told me gbogbo ohun díẹ̀ tí ìran bàbá rẹ̀ yẹn tó ti waste dànù. all the maidens that his great grandfather has wasted, Òun Ọlọ́run ó béèrè lórí rẹ̀ òun náà ò ní jẹ́ kó máa dun ọkùnrin tí èè jáde that láyé. is going to ask from her that will not know the sweetness of Ẹ being a wo married bàbá tó woman. jẹ mọ́jèlé sí sáìdẹ̀ ní ìpè lórí ìránṣẹ́ Ọlọ́run láti ìlú Èkó tá a jọ ń gbàdúrà papọ̀. Look at what is happening. This woman is a great woman of God, and his forefather has afflicted him with poison. Olúwa sọ fún mi pé Láìdé dìde lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jẹ́ kí n bọ́ sọ̀rọ̀. God now says, stand up from her, let me Pé speak torí with you. gbogbo ìgbà tó ń bá ti ń wò ó inú máa bí òun sí nítorí àmì ìyẹlẹ. That anytime I'm looking at this woman, I used to be annoyed. Olúwa wá sọ fún mi wípé God now told me, ẹ lọ sí ojú ibi ihò tí ẹsẹ̀ májẹ̀mú gbà kọjá ní Ọlọ́run kọ́lé. going to that spot where the legs of covenant pass through. Ní iye aago kan báyìí láago kan sáàrin aago méjì òru. Within this hour 1 to 2 a.m., Iye ọjọ́ báyìí lẹ́fìjọ gbàdúrà ní wákàtí yẹn lóru òru ọjọ́ yẹn. we are going to pray for those days and those hours, Èmi Olúwa ó ṣe ìbẹ̀wò fún. and I will visit her. Àwa ń lọ gbàdúrà yẹn lóru òru. I will go there and pray every night. Mo wà ní ọjọ́ gbọọrọ ní ìgbà náà. I was on my long period Nígbà tó pé ọjọ́ kẹtàdínlógún. when this
23, ọ̀run bí ayé sista ìwò. God visited this sister. ohun tí mo fẹ́ sọ ni eléyìí. What I really want to say is ẹ wo this. ìgbà tí bàbá rẹ ti ń jẹ májèlé àwọn wúndíá tí ọmọ pé májèlé lòun jẹ di àwọn ìran. See, look at when his great father has been gbogbo consuming èèyàn this jẹ́ person. gbàdúrà. Everybody let us pray. ẹ pariwo orúkọ Jésù. Shout the name of Jesus Christ. májèlé wo ni àwọn ìran mi ti jẹ. Which person has my family tó consumed lè dá ògo tèmi dúró. that will not put stop to my glory? tó lè di ìkorò fún ògo mi. That will not let it be so sorrow to my ẹ fi glory? ẹ̀jẹ̀ Jésù ní ọ̀sán yìí. For the blood of Ó yá, Jesus. fóyá bọ́ aṣọ májèlé yẹ kúrò lára mi. Remove this cloud away from me. àrùn májèlé yẹ. Deliver me from this ẹ jẹ́ poison. gbàdúrà kejì bẹ́ẹ̀ ní Pray. orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o májèlé ẹ̀mí wo ni àwọn ìran mi ti jẹ májèlé ẹ̀mí wo ni bàbá tàbí ìyá mi ti jẹ ẹ̀mí mímọ́ tó wá di ìkorò fún àwọn ọmọ ẹ̀mí mímọ́ ó yá lọ́sàn-án ìporú ẹ̀ lórúkọ Jésù ó yá aṣọ májèlé yẹ ọ̀run bọ̀ dànù aṣọ májèlé yẹ ẹ̀mí mímọ́ bọ̀ dànù lórúkọ Jésù ọ̀run ó yá bọ̀ dànù lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yá bọ̀ dànù lórúkọ Jésù ọ̀run ó yá bọ̀ dànù lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yá bọ̀ dànù Jésù Olúwa wa. Amen. ẹ jẹ́ ká tó lọ gbàdúrà ní ìgbà kejì Let's pray the second time. lórí májèlé náà la wà lórí májèlé náà la wà We are still on this poison of the spirit. mo fẹ́ kẹ́ jẹ́ kó gbàdúrà yẹn dáadáa Let us pray very well. Olúwa God, májèlé wo ni ní ìgbà kejì ẹ ló bá mi ṣe náà jẹnẹtọ yẹn sá ó ti lò májèlé wo ni àwọn ìran mi jẹ ní bàbá tàbí ìyá mi jẹ bàbá àtìyá ẹlòmíì a máa jẹ májèlé ẹlòmíì a máa fọlá jẹ ẹlòmíì a máa fipò jẹ ẹlòmíì a máa fojú kòkòrò jẹ àní tó lòun ò dà mí dúró mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà yẹn dáadáa nígbà kejì nígbà kẹta mo fẹ́ kúrò ńbẹ̀ oró májèlé wo ní bẹ lára mi táwọn ìran mi jẹ oró májèlé wo òun ló wà nínú omi àti ẹ̀jẹ̀ tí àwọn ìran mi jẹ ẹjọ́ mò ń bọ̀ oró májèlé wo òun ló wà nínú omi àti ẹ̀jẹ̀ táwọn ìran mi ti jẹ ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní ìṣẹ́jú ìpín Olúwa ní ọ̀sán yìí Olúwa pa oró májèlé yẹn sẹ́ ẹ̀jẹ̀ Jésù gbogbo oró májèlé nínú omi nínú ẹ̀jẹ̀ níwájú mi ẹ̀jẹ̀ Jésù ó yá máa poró rẹ̀ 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 ó yẹ jábẹ̀rẹ̀ sí ní gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yá ẹ̀jẹ̀ Jésù ó yá máa poró rẹ̀ kí lẹ́ sàn ẹ́ ṣé ẹ̀ fẹ́ràn mi kò sí nǹkan ẹ̀jẹ̀ Jésù ó yá máa poró rẹ̀ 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 Jésù Olúwa wa Àmín. Jésù Olúwa wa Àmín. inú mi dùn mo máa da ìpè papọ̀ lọ́sàn yìí ni torí pé I'm happy. àkòrí tá a lọ àkòrí tó ní agbára ni I'm happy I'm going to join the àwọn calling wòlíì Ọlọ́run together. àti lóbìnrin lọ́kùnrin wọ́n ń bẹ pẹ̀lú mi nínú ẹ̀mí Well, men and women are with me in ìpè wọn mo spirit. máa da ìfàmìíràn yẹn papọ̀ láti gbàdúrà lé fún wa I'm ni going to have the callings together mo and sì pray. gbàgbọ́ pé a máa rí ìtúsílẹ̀ ní And I ọ̀sán believe we yìí are going to receive ẹ deliverance. gbàdúrà ní ìgbà kejì Pray the second time around. ibo ni májèlé mú mi mọ́lẹ̀ sí Where did this poison start stagnate ẹlòmíì tí me? ń wógo káàkiri ìsìn májèlé gbọ̀ọ̀dọ̀ lọ́jẹ́ tó di ọ̀ràn sínú ayé rẹ̀ Yeah, people are looking for glory now. It is the poison they took when they are májèlé very young. ara obi ègún lọkùnrin míì gáyà rẹ̀ tó di májèlé fún ògo It rẹ̀ is the poison from the fornicating that brought people to ègún problem. ara ọkùnrin míì olóbìnrin míì farakó tó di májèlé fún ògo rẹ̀ It is the cause from another person's body ẹ that creates a gbàdúrà ní problem. ọ̀sán ìwípé Olúwa Pray this afternoon, God. májèlé wo ló mú mi mọ́lẹ̀ Which poison tied me down? májèlé wo ni Which poison tied me àyà ta down? ni mo gùn ta ló gàyà mi tó di Whom did I májèlé fornicate with that turned to Olúwa poison? ó yá já okùn májèlé yìí lára mi Lord, lọ́sàn destroy yìí this rope this Olúwa afternoon. já dànù lọ́sàn yìí Destroy it this Olúwa afternoon. já dànù lọ́sàn yìí Destroy it this ó yẹ afternoon. jáde sí ní gbàdúrà Let bẹ́ẹ̀ ní us orúkọ pray. Jésù ẹ̀mí mímọ́ o májèlé wo ni mo jẹ tó di ayé mi mọ́lẹ̀ ó yá máa já dànù lọ́sàn yìí Olúwa okùn májèlé já dànù májèlé tẹ̀mí wo ló wà ní omi àti ẹ̀jẹ̀ májèlé wo ló ti di okùn tọ̀dá ayé mi dúró lórúkọ Jésù yá máa já dànù lórúkọ Jésù yá máa já dànù lórúkọ Jésù yá máa já dànù májèlé wo ni ó yá já dànù lórúkọ Jésù ọ̀run já dànù lórúkọ Jésù yá máa já dànù lórúkọ Jésù Olúwa wa Amen. ìyàwó ẹlòmíì ní ìsinyìí Some people's wife ọ̀n bẹ́ẹ̀ now ibi tó ti ń gbàdúrà káàkiri orí òkè is praying up and down amongst, ọkọ ń bẹ lóòótọ́ ẹ̀ tó lọ lọ́ọ̀jì obìnrin sí báyìí and the husband is fornicating now. ìyàwó ọmọ gbàdúrà Olúwa jẹ́sẹ̀ ọkọ mi ọmọ lọ déédéé Olúwa ṣàánú ṣàánú òun sì ń bẹ́ẹ̀ ibi tó gbé ọmọ pupa sí ní ìsinyìí The wife is praying for his husband and the husband is fornicating. májèlé ló gbé pamọ́ tó rò pé nǹkan rẹ ló gbé pamọ́ o Get poison and you thought you are enjoying
life. májèlé ni. It's poison. a mọ̀ tí rí àwọn tí wọ́n mọ̀ tí ní ilé epo mẹ́ta mẹ́rin rí. We have some people that have 3 filling stations. ó sì lọ fẹ́ obìnrin yẹn dẹ̀ sẹ́ ó dẹ̀ sọ dẹ̀ tí ò ní nǹkan kan mọ́. And he married a strange woman and it now become to nothing. nítorí àjèjì obìnrin. Because of strange woman. ẹ lọ ka ìwé òwe dáadáa orí karùn-ún àti orí keje ẹ lọ kà á. Read the book of Proverbs very well. ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ tó ní ipá láti tẹ́ ẹ nípa láti wo obìnrin fine obìnrin dá obìnrin fine obìnrin ẹwẹ̀gbẹ́ ẹwẹ̀yìn tẹ́ ẹ tó lójú assessing ladies. tẹ́ ẹ tó lójú tẹ́lẹ̀ láti tó tójú yóò tí ì wọlé ẹ lọ wí òwe kẹ́ ẹ lọ kà á. Go to the book of Proverbs and read. ẹ lọ orí karùn-ún ẹ lọ orí keje. Go to 5 and 7. ẹ rí i pé àdánwò ní gbogbo ìmúra obìnrin tẹ́ ń wò tẹ́ ń kọ́ fáyàn fáyàn yẹn ẹ rí i pé àdánwò ńlá ni. You see, it's a real cause that lady that you ẹ are rí i looking pé at. ìṣubú gidi ni. You see, it's a set of downfall. ọ̀rọ̀ ọlọ́run ó ní wípé oh my God ó ní wípé àwọn òmùgọ̀ ó ní pọ̀ ní wọ́n máa ń jè síbẹ̀. The word of God says it's only the stupid people that enter into the pit. ìwé kan náà ó ní mumi nínú kúdùrú rẹ̀ jẹ́ kí ìyàwó rí ó tú ọ. Be satisfied with your tó o wife. bá ti tó níyàwó tó o bá tó yàwó fẹ́ yàwó tó o bá ti níyàwó jẹ́ kí ìyàwó rẹ̀ tú ó ò lè lò ìyàwó rẹ̀ tán. If you married, maintain your wife and manage her. ohun tó ò lè lò tán ni ti ń bẹ lára rẹ̀. You cannot finish what your wife mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. I want you to pray. Olúwa God, májèlé èkóró àgbèrè ló kó bá bàbá mi. the poison that inflicts affliction to my father is fornication. májèlé tó kó bá ìyá mi rèé. This is the poison of the spirit that put my wife mother into Olúwa problem. má jẹ́ kó kó bẹ́ mi. God, don't let it affect me. ẹ rí pé n tó kó bá Dáfídì ó tó kó bá Sólómọ́nì náà You see ni. that what really affect David affected Solomon too. ó tiẹ̀ wá lọ gún yẹ̀lí nínú ayé Sólómọ́nì tiẹ̀ He ni. is not so robust in the life of Solomon. bàbá rẹ̀ ò fẹ́ tó 1,000 tiẹ̀ òun fẹ́ 1,000 obìnrin tiẹ̀ ni. His father doesn't have up to 1,000 wives, but Solomon have over 1,000 ẹ rí wives. pé ẹ̀yìn rẹ̀ náà níjọba ti dàrú. It was after him that the kingdom destroyed. ó bí ọmọ ọkọ ó bí ọmọ àlè. He has so many concubines, he has ẹ jẹ́ kí a and gbàdúrà bastards. májèlé Let tí us bàbá pray àti ìyá very mi well. jẹ tó kó bá The wọn. poison that my parents has consumed that put them into problem. májèlé tí ọ̀jẹ̀ káwọn orógo wọn lò bó ti yẹ. The poison that did not allow them to spend their glory. májèlé tí ọ̀jẹ̀ kí ìyá mi orógo lò. The poison that did not allow my mother to use her jẹ́ glory. kó gbẹ lára tèmi. Let it dry up from my ẹ̀mí body. mímọ́ gbẹ lára mi. Holy Spirit, dry it up. ẹ̀mí mímọ́ gbẹ lára mi lọ́sàn-án Dry it yìí. up. ẹ̀mí mímọ́ gbẹ májèlé You yẹn just have dànù. to dry it kí n lè up. bá a dé ibi tí mò ń wò So that yìí. I get to where kí n I'm lè going. bá a dé ibi tí mò ń lọ So yìí. that I can attain my ẹ jẹ́ eye. bẹ̀rẹ̀ sí ní gbàdúrà bẹ́ẹ̀ Let ní us orúkọ pray. Jésù ẹ̀mí mímọ́ o gbà mí lọ́wọ́ májèlé tí ìyá àti bàbá mi jẹ tó kó bá yé tiwọn kò gbọ́dọ̀ kó bá mi ẹ̀mí mímọ́ gbẹ dànù nínú omi àti ẹ̀jẹ̀ Olúwa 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 gbẹ dànù nínú omi àti ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. Amen. Olúwa sọ fún mi wípé God told me bí a ṣe ń gbàdúrà yẹn as we are praying Olúwa ní ìránṣẹ́ kan ó wà online nínú àwọn tí mo rí tí wọ́n wà online lọ́wọ́lọ́wọ́ yìí. that God said as a servant is Olúwa ní bó online ṣe ń gbọ́ now. mẹ́sẹ̀gì mi Olúwa ló dé ń sun ẹkún. As I say, as he's listening to this wípé message, àṣẹ he's tó ń crying. jẹ lọ́jọ́ sí àṣemọ́jèlé ni. That this thing that he Olúwa sọ consumed wípé torí pé is poison. kíní yẹn ti nípa nínú ìrìn àjò ayé rẹ̀ That fún that thing ìṣubú is rẹ̀. now affecting him even in mo his wá life. gbóhùn Olúwa sí ọ wípé And I heard the voice of kí n God sọ that, fún ọ wípé òun ọ̀fà àánú bọ́ọ̀lù that pọ̀. I should tell you that he's going to have mercy Olúwa on sọ you. fún mi wípé tí n bá ti parí kẹ́ ẹ pè mí sà. God said once I finish Olúwa ní call wípé me. nítorí wípé Olúwa ní ìránṣẹ́kùnrin yẹn ó ń wa omi lójú lọ́wọ́lọ́wọ́. He said the man is crying wípé now. ọ̀rọ̀ tó ń gbé Olúwa àṣebi tó ń bọ́ sí leléyìí. That this message I've just had, this is where my Olúwa sọ problem pé comes ìgbésẹ̀ from. mẹ́ta péré náà lẹ máa gbé. That God said you are going to take 3 ẹni steps. gbóhùn Olúwa ní ẹnu mi sà. Listen the word of God Olúwa ló from my máa gbé mouth. yín dìde padà nínú God said ìyàtọ̀ he's going ọdún. to uplift you wípé again. ó ti káàkiri ọ̀dọ̀ àwọn wòlíì tí wọ́n pògùn àjẹ́ ni ogun oṣó ni ogun òdìlé ni Olúwa ní pé ṣùgbọ́n ní ọ̀rọ̀ tó ń gbọ́ ó wá rí wípé ogun àfọwọ́fà májèlé tó ń jẹ fún lára That mi. you have go to many places that tell you witches and wizards problem. Ol- But God tell me that it is your handiwork that caused you this problem. Olúwa ní omi sì ń dá jábọ́ lójú wọn ló níbi tán jókòó sí. That the person is crying now. Olúwa sọ fún mi pé ó máa gbé yín dìde God padà. says he's going to uplift you again. nǹkan mẹ́ta lẹ máa ṣe. That are going to take 3 tí n bá ti steps. ṣe tán kẹ́ ẹ pè mí sà. Once you finish calling ẹ me, jẹ́ àgbàdúrà kejì. let us pray the a second fẹ́ prayer. parí ẹ̀ gbogbo ẹ̀ náà nìyẹn. We want to come to the ẹ end of jẹ́ the sọ fún program. Ọlọ́run ẹ̀mí mímọ́. Let us tell the Holy Spirit, Olúwa oh God, gbẹ oró gbẹ
oró májèlé yẹn lára mi ní sẹ́. Dry the poison of the spirit from májèlé my tó body. dúró dọjọ́ iwájú mi láti The bà tèmi poison jẹ́. that stand in the future to destroy májèlé my tó ti wà life. nínú omi àti ẹ̀jẹ̀. The poison that is in my blood and my water. wípé ìgbà tí n bá dókè ló fẹ́ já mi That bọ́. when I get to my position, he will drop me down. wípé ìgbà tí mo bá ṣetán láti jẹ́ èèyàn ló fẹ́ fà mí sẹ́yìn. That when he has made me to be human being, that's pé when he will destroy me. ìkórìtà tó ń ti rí àwọn kan bọ́ nínú ìdílé wa òun fẹ́ rẹ̀ mí náà bọ́ ń That bẹ̀. the junction I drop people from my family that is going to olúwa drop nítorí me. ọ̀rọ̀ agbára tí mo gbọ́ lọ́sàn God, yìí. because of this word I've listened to this fi afternoon, iná gbẹ májèlé yẹn. use fire to dry it up. fi iná gbẹ májèlé yẹn dànù. Use fire to ẹ dry jẹ́ bẹ̀rẹ̀ sí it ní up. gbàdúrà bẹ́ẹ̀ Let us ní pray. orúkọ jésù ẹ̀mí mímọ́ ó yá gbẹ́dànù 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 májèlé wo ni olúwo yá gbẹ́dànù májèlé tó dúró dé mi lójú ọ̀nà láti já mi bọ́ olúwo yá gbẹ́dànù ẹ̀mí mọ́ yá gbẹ́dànù olúwo yá gbẹ́dànù ẹ̀mí mọ́ yá gbẹ́dànù olúwo yá gbẹ́dànù ọ̀run ó yá gbẹ́dànù jésù olúwa wa. Amen. ǹjẹ́ ẹ mọ̀ wípé nígbà míì Do you know sometimes ìjọ máa ń fún ìránṣẹ́ Ọlọ́run ní májèlé ìgbéraga jẹ. that the church will give to the prophet or prophetess béèyàn ọba kíyèsí poison of upliftment? béèyàn ọba kíyèsí ara májẹ̀mú ìgbéraga tẹ májẹ̀mú ìgbà míì àjọ wọn á dẹ̀ mọ́ fún yàn ní májẹ̀mú ìgbéraga jẹ tẹ́yẹ ìgbéraga tí ò sì ní mọ̀. Poison of garrulousness. tó nígbà tí ẹ bá sọyàn di dádì ọ̀ràn When they call you daddy, tí ẹ bá sọyàn di mọ́mí ọ̀ràn they turn you to mommy, tí ẹ bá ń gbèyàn kọjá Ọlọ́run gangan. and they are uplifting you even above the God. iná mọ́ ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run lónìí tí wọ́n fi kú nípa tẹ̀mí. That's why a lot of prophets and even some of the world died torí of pé wọ́n the ti spirit. gbà kí wọ́n gbé àwọn ju Ọlọ́run tí ó pè Because wọ́n they have gangan lọ. allowed people to uplift them even more than the God. security mi tẹ́ bá ríranṣẹ́ Ọlọ́run mi gan èmi ọmọ ní tó kú ní káwọn àjọ náà mọ̀ gba security tí ó nìkan àjọ mọ̀ lẹ sticker nìkan mọ́lé torí pé ẹlòmíì gan kẹ́ ẹ tó rí gan ẹ mọye tí wọ́n san ni. Yeah, a lot of these prophets are with big securities. I don't know why the children of God did not even have their security except the stickers given ọ̀rọ̀ to Ọlọ́run them. sọ pé àdá Jésù mọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn. That the word of God said we cannot even identify Jesus even among the disciples. ẹ wá ránṣẹ́ Ọlọ́run mi lọ báyìí bí ìgbà tẹ kékeré kú lọ́jọ́ kò gan kọ́ máa wọ́ wojú Ọlọ́run gan yóò sàn dùn ránṣẹ́ Ọlọ́run tó wá When you go to go and see a man of God at times, it's even better for you to go and seek the face of God. ẹ̀yin bàbá tẹ̀ ń bẹ online ẹ̀yin màmá ẹ dákun níbo ni wọ́n ti ń gba tàlí wọn torí Jésù. You father and mother that is online, where do they take tally níbo before they see níbo ni wọ́n Jesus ti ń gba Christ? tàlí 1,000 ẹ jọ̀ọ́ ẹ bá mi sáré kọ sí online bèbè ẹ ṣe wà Where do yìí they tàlí take 1,000 tallies of tàlí 1,000 2,000 naira tàlí before they 5,000 can see ẹ bá mi Jesus sáré Christ? táìpù ẹ wípé ẹsẹ̀ bíbélì báyìí lọ́wọ́ àti wọ́n ti ń gba tàlí kí wọ́n torí Jésù Back ẹ it jọ̀ọ́ up tó with the lọ. Bible verses. àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní ìsìn tẹ́ ẹ bá ti gba tàlí 2,000 ẹ lè rí wọn. Some men of God, if you don't even take tally of 2,000 naira, you cannot see them. mo ṣe bí ẹni tí ó bí ẹni tó ní ṣòro máa wá ìránṣẹ́ Ọlọ́run kan lọ ní ọjọ́ kan. I went as somebody who's having, like somebody that has problems to go and see a man of God. wọ́n ní fíìlì fọ́ọ̀mù mo fíìlì fọ́ọ̀mù. I pretended they asked me to fill form, I did wọ́n not. ní jókòó mo jókòó. I sat down. nígbà yẹn náà wá bá mi. When later they come to meet wọ́n me, ní pé mo máa san 2,000. they said I will pay 2,000 mo lówó kí naira. ni sàmà. I asked them which money. wọ́n ní kí n tó lè rí dáàdì ní Olúwa. They said before I can see the daddy in ẹ the Lord. dákun ẹ bá mi táìpù ẹ̀yin bàbá alábìyamọ bàbá mi màrántí bàbá mi wọ́n wà náà wà ní US báyìí bàbá mi Ayọ̀túndé Lawal. My father in the Lord. bàbá mi Ayọ̀túndé Lawal mọ̀mọ́ kẹ́ni ẹ̀yin kọ́ Ọlọ́run ẹ bá mi táìpù ibi tó wà nínú Bíbélì. Please type, enlighten me, let me know where it is àwọn written in the ikọ̀ Ọlọ́run Bible. kan mọ̀ ti jẹ mọ́jèlé nípa kámọ̀ mọ́ sọ pé káwọn èèyàn máa san talẹ̀ àwọn tó ní ṣòro tẹ́lẹ̀ wọ́n ní wọ́n tó gba talẹ̀ 2,000 3,000 5,000 kan tó rí Some àwọn. men of God has consumed this poison of the spirit. They want people to see them. and ṣé pay Bíbélì 2,000 kan náà fi naira. ṣiṣẹ́ ni. Is it not the Bible that they used to work with? kí ẹ tó ní ṣòro tó wá rí yín kẹrin tó kó tó mú 3,000 5,000 wá tàbí kó tiẹ̀ jókòó wákàtí méjì wákàtí mẹ́ta nígbà míì kí ìránṣẹ́ Ọlọ́run yẹ kó tó wá sọ̀kalẹ̀ wọ́n dẹ̀ wà lókè wọ́n mọ̀ ṣàwàdà wọ́n mọ̀ ṣeré àwọn tó dẹ̀ fẹ́ rí wọ́n dẹ̀ jókòó sínú ọ̀run. Somebody that's burdened that come to see the man of God is upstairs sitting there tó doing o bá ń nothing. ṣe bẹ́ẹ̀ nínú They iṣẹ́ do not ìránṣẹ́ come rẹ̀ and mọ́ see them. jèlé ìgbéraga ni. If you are doing it in your ministry, Ọlọ́run ò it sì is ní poison Ọlọ́run ò of the sì ní spirit. fojú rẹ̀ wá gbéraga láéláé. And God will not use good face to look on gbogbo you. ikọ̀ tó bá ti gbé rẹ̀ ga ju ẹni tó pè é lọ yóò jábọ́ gbẹ̀yìn ni. Anybody that raises himself above his God is going to drop. ẹ ṣe mọ̀mọ́ kẹ́ni o wọ́n ní kò sí o a gbọ́dọ̀ gbéra wa ga ju ẹni tó rán wa níṣẹ́ lọ. It is obvious that we must not uplift ourselves even more than God that created us. ẹ̀yin dẹ́ àwọn ọmọ Ọlọ́run ẹ jẹ́ á gbàdúrà. This is the reason let us pray. ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Let us tell God, Olúwa God, ràn mí lọ́wọ́. help me. mọ́ gbà kí mọ́ Jésù olómọ jèlé kankan fún mi láti gbé mi ṣubú nínú àjò Don't náà allow tí mo wà Satan
Satan to use any poison to Má form me gbà now. kéṣù olómọ́jèlé kankan Don't allow devil to use Láti any poison gbé mi against ṣubú. me to make me nínú crumble ìrìn àjò tí mo wà yìí. in my Ẹ sojourn. já bẹ̀rẹ̀ sí ní gbàdúrà Let us bẹ́ẹ̀. pray. Bóyá orúkọ Jésù má gbà kéṣù olómọ́jèlé kankan ṣàánú mi. Májèlé tó lè dúró dè mí láti gbé mi ṣubú. Bóyá nígbà tó o bá ṣàánú mi tán ni láti jẹ́ kí n ní ìgbéraga. Bóyá ìgbà tí mo bá dé ìgbà rọrùn ni bíi gẹ́gẹ́ bíi Dáfídì nígbà tó dé ìgbà rọrùn tó jókòó tí ò lè lọ sójú ogun mọ́. Ìgbà yẹn ló wá rí ọmọbìnrin tó dáa. Olúwa gbà mí. Má jẹ́ ń jẹ májèlé pé. Má jẹ́ ń jẹ májèlé ẹ̀mí. Má jẹ́ ń jẹ májèlé pé. Má jẹ́ ń jẹ májèlé ẹ̀mí. Má jẹ́ ń jẹ májèlé pé. Má jẹ́ kí n jẹ májèlé ẹ̀mí. Gbọ́dọ̀ jẹ májèlé nínú ìpè ṣàánú mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ gbàdúrà lé. I want to pray. Ǹjẹ́ ẹ jẹ́ ká tẹríba láti pé kí n gbàdúrà. Let us bow our heads down for prayer. Orúkọ Jésù. Àmín. A gbé ọ̀gá. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì agbára àwọn àpọ́stélì. Àmín. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ tó ti rán jáde sí àwọn ènìyàn rẹ. Ǹjẹ́ níyìí ni mo dúró bíi wòlíì Ọlọ́run. Mo sì dá ìpè papọ̀ mọ́ ti gbogbo àwọn ikọ̀ àti ìrújú Ọlọ́run. Mọ́ ti bàbá mi Ọláyíwọlá Joshua bàbá abiyamọ. Mọ́ ti mọ̀mọ́ mi Mọ́rẹ́nikẹ́ Mákindé mọ̀mọ́ Kẹ́nì àti gbogbo àwọn wòlíì Ọlọ́run tí wọ́n ti dúró láti jọ pé kájọ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí torí mi ò lè dá ṣe. Ìfàmìíràn púpọ̀ ló ń bú àjàgà. Mọ́ ti gbogbo àwọn ikọ̀ mo wá wọnú ìpè Ọlọ́run àpòstélì àgbà Ayọ̀délé Babalọ́lá. Mo wọnú ìpè Ọlọ́run bàbá Samson Àkàndé. Mo wọnú ìpè májẹ̀mú ìtẹ̀dú Ọlọ́run kọ́lé. Mo wọnú ìpè májẹ̀mú ìtẹ̀dú ẹ̀rìnmọ̀. Mo wá wọnú ìpè Mọ́sínà ní Ísírẹ́lì níbi tí Mósè tó ti gba wàhálà. Mo wọnú májẹ̀mú Wílí Wọ̀d níbi tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ti sunkún sí ọlọ́dọọdún tó sì máa ń gbọ́ tiwọn. Mo sọ̀rọ̀ agbára àti àṣẹ jáde ní ọ̀sán yìí. Ẹ gbọ́ gbogbo èyí tí àwọn ìran yín ti jẹ májèlé tó wá ń farahàn lórí ògo tiyín. Àṣà kọ wípé tọ́mọ bá sọ di òmìnira ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́ ní orúkọ Jésù ó yá ẹ di òmìnira. Àmín. Jìháyé màsítòpólíkà ya mo ṣéde kèye màsítòtólíkà. Ọlọ́run ti rán mi sí àwọn ènìyàn rẹ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn ó ní wọ́n padà wò ó tí wọ́n sì gba àdúrà yìí. Ǹjẹ́ gbogbo ẹni tó gba àwọn ìpè yẹn gbọ́ gbogbo ẹni tó gba ìpè ọlọ́gbọ́n nínú ayé mi ní ọ̀sán yìí mo rán ọ̀rọ̀ àṣẹ jáde torí pé a kọ wípé níbi tí ọba bá wà ibẹ̀ ni agbára wà. A sì kọ́ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó sì mọ́ lára dá ó sì tú wọn sílẹ̀. Gbogbo májèlé ìkorò tí wọ́n máa jẹ nínú ìran yín yálà tí àwọn kan ti jẹ tó dá ògo dúró tó dá ìṣeré dúró tó dá ayé rẹ̀ dúró ní ọ̀sán yìí lórúkọ Jésù mo parẹ́ nípa ikú àti àjíǹde Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó parẹ́ lórúkọ Jésù. Àṣà kọ wípé nípa iná ẹ̀ la mú aláradá ìnà àlàáfíà wá sí bẹ̀ ní ara rẹ̀. A kọ wípé kì í ṣe tí ní bàjẹ́ la fi rà ẹ́ padà kúrò nínú ìwà asán èyí tẹ́ ti jogún látọ̀dún bàbá yín. A kọ wípé ṣùgbọ́n ẹ̀jẹ̀ iyebíye tí ṣe ti Kristi èyí tí kò ní àbàwọ́n tó bá rí bẹ́ẹ̀ a kọ wípé bí ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí àgùntàn ní gbáàánì tó bá ń rà wọ́n padà mélòó mélòó wá ní ẹ̀jẹ̀ Kristi èyí tí ò lábàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù yẹn ni mo tẹnubọ Gọ́gọ́tà ní ọ̀sán yìí. Mo dúró mo rọ̀ mọ́ igi àgbélébú mo sì dúró níbi agbárí ẹni tó sọ wípé ó parí gbogbo májèlé ìran tí mo ṣiṣẹ́ lórí àwọn ọkùnrin tí mo ṣiṣẹ́ lórí àwọn obìnrin. Jésù ni mo gbé ojú mi sókè sí lọ́sàn yìí sí gbogbo ọkàn tó gbà mí gbọ́ lórúkọ Jésù lórí tiẹ̀ ègún yẹn parí lórúkọ Jésù. Àmín. Májèlé yẹn parí lórúkọ Jésù. Àmín. Májèlé yẹn parẹ́ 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 lórúkọ Jésù. Àmín. Láti ọ̀sán yìí lọ tá a bá rí májèlé tí ìwọ náà ti jẹ bóyá o jẹ́ láti ara obìnrin ni àwọn obìnrin kan bẹ wọ́n á ti rí ògo níwájú ọkùnrin wọ́n mọ̀mọ́ lọ fi ara wọn dọdẹ fún kan lè bá rí mú. Àwọn obìnrin kan bẹ ejò ni wọ́n àwọn kan bẹ òjòlá ni wọ́n àwọn kan bẹ ẹ̀mí agbógòmì ni wọ́n. Tá a bá rí májèlé tí wọ́n náà ti jẹ lára ọkùnrin àwọn ọkùnrin kan bẹ ìpín ni wọ́n béèyàn bá bá wọn lò pọ̀ wọ́n gbaṣọ lára èèyàn ni. Ǹjẹ́ ní ọ̀sán yìí ni mo sọ̀rọ̀ àṣẹ jáde àwọn májèlé tó ti fi àìmọ̀ jẹ àwọn májèlé tó ti fi ògbójú jẹ tó wá yí ọlọ́tí ń pọ̀ lẹ́kún tí ń dáyé rẹ̀ dúró lọ́sàn-án yìí lórúkọ Jésù ó yá bọ́ lábẹ́ májèlé yẹn. Àmín. Lórúkọ Jésù bọ́ lábẹ́ májèlé yẹn. Àmín. Lórúkọ Jésù bọ́ lábẹ́ májèlé yẹn. Lórúkọ Jésù bọ́ lábẹ́ májèlé yẹn. Àmín. Gbogbo májèlé nínú omi ara
nínú ẹ̀jẹ̀ ara, nínú sanra, nínú egungun ara, lórúkọ Jésù láti ọ̀sán ìlọ yá kó máa sọ agbára rẹ̀ nù. Lórúkọ Jésù kó máa sọ agbára rẹ̀ nù. Lórúkọ Jésù kó máa sọ agbára rẹ̀ nù. Lórúkọ Jésù kó máa sọ agbára rẹ̀ nù. Má jẹ́ gbogbo májèlé tí àwọn bàbá kan ti jẹ tipẹ́tipẹ́ tó ń dààmú ògo ẹ̀yin ọmọ. Bóyá bàbá yín ti wà ní ipò agbára rí ni, bóyá ìyá yín ti wà ní ipò agbára rí ni, tó wá mú káyé ẹ̀yin ọmọ máa di rádaràda lónìí, káyé yín ò wá ṣe dáadáa mọ́. Àwọn olóṣèlú àná kan bẹ lónìí yìí, àwọn ọmọ wọn lè sọ níta gbangba wípé bàbá àwọn ni lágbájá, nítorí pé bàbá àwọn ti jẹ májèlé. Ẹ̀rí ó wá ń yọ wọn lẹ́nu. Ọmọ olóṣèlú ńlá kan ní 1979 nílùú Ìbàdàn yìí, ọ̀tọ̀ mi wá nígbà wá ń sọ̀rọ̀ lọkùnrin ni lọ́wọ́ lọ́mọ mọ́mì ọmọ èèyàn báyìí lóhùn. Mo ní hàn án, ó ní ṣùgbọ́n àwọn èèyàn jẹ́ ókọ yẹ mọ́, wọ́n wá yí ókọ yẹ padà, wọn ò wá jẹ mọ́. Ó ní kó ọ̀rọ̀ ogun rẹ̀ náà lòun bá yí káàkiri yìí. Ó ní ṣùgbọ́n òun èé sọ gbangba wípé ọmọ rẹ̀ lòun nílùú Ìbàdàn yìí ni o. Ẹsẹ̀ rí báyìí kò lè sọ pé wípé ọmọ èèyàn báwọn 1979 ni o. Nígbà tí wọ́n rẹ̀ 1979 nílùú Ìbàdàn yìí, ta ni ó kò wọ́n, ta ni ó dúró dè wọ́n, ta ni ó wò wọ́n lójú, ẹ ń bá dẹ̀wò yọ fẹ̀jẹ̀ wẹ̀. Ṣùgbọ́n lónìí ayé tí wọ́n jẹ́ 79 ó ti wá di májèlé fún àwọn ọmọ wọn. Ẹ̀yin náà tẹ́ ń bẹ nípò agbára, idà tí ń bẹ lọ́wọ́ rẹ lò dáadáa. Má ṣe ni idà májèlé ní tó ń bẹ nínú ilé yín ẹ̀ tì síta. Ǹjẹ́ gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti tó jẹ́ wípé irú májèlé bẹ́ẹ̀ ló ń yọ ayé yín lẹ́nu? Lónìí ni mo gbé ara yín wọ inú machine ẹ̀mí mímọ́ lọ láti pé kó lọ gbẹ́ dànù. Lórúkọ Jésù ya májèlé yẹ kó máa gbẹ́ dànù, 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 kó máa gbẹ́ dànù. Nítorí pé akọ́pẹ́ bàbá ni ẹ Jésù ẹ̀yin ọmọ kàwọn ọmọ oníṣùgbọ́n ká má pa òwe yẹn mọ́ ní Ísírẹ́lì. Ó ní oníkálukú ni yóò rù ìtì tiẹ̀, gbogbo ìtì tó jẹ́ ti ìran yín tó rù ká kó máa dòkú. Lórúkọ Jésù kó máa dòkú. Májèlé yẹ kó máa dòkú. Aṣọ di òmìnira, ó yá di òmìnira. Lórúkọ Jésù ó yá di òmìnira, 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 ó yá di òmìnira. Ó dẹni ìtúsílẹ̀ níbi tí ègún tó di okùn tó di ayé rẹ mọ́, tí májèlé tó di okùn tó di ayé rẹ mọ́, ó yá gba ìtúsílẹ̀, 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 ó yá gba ìtúsílẹ̀. Olúwa sọ fún mi pé arábìnrin kan ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ní ìṣòro ọmọ lónìí. Olúwa ló ti lóyún pé ṣùgbọ́n nígbà tó máa bí ọmọ yẹn òkú mọ́ ló bí. Ó bí lódìdí ọmọ lóòótọ́ ṣùgbọ́n òkú mọ́ ni. Olúwa láti gbà yẹ kò dẹ̀ ní oyún mi mọ́. Olúwa ní májèlé ìran ni. Bẹ́ẹ̀ ni sà ma istu poli kaha. Olúwa ní májèlé ni. Olúwa ní tó o bá ṣe tán màá sọ nọ́mbà mi síta. Olúwa ní pé kó o pè mí. Olúwa ní ìgbésẹ̀ tọ́rọ̀ ẹ̀kan òun máa jẹ́ kó o gbọ́ láti àkókò ìlọ lórúkọ Jésù. Gbogbo ọ̀nà tí májèlé ẹ̀mí tó dí, gbogbo ọ̀nà tó dí láti ẹ̀sán ìlọ ó yá kọ́nà yẹn máa ṣí. Àmín. Lórúkọ Jésù kọ́nà yẹn máa là. Àmín. Gbogbo ọ̀nà tí májèlé ti dí mọ́ tẹ́lẹ̀ nítorí pé o ti ṣetán láti gba ìyípadà, nítorí pé o ṣetán láti di ẹni ọ̀tún. Torí ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ọ náà ni pé kó o máa bẹ̀rẹ̀ sí ní ṣèfì Ọlọ́run. Ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ọ náà ni pé kó o kó ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ọ náà ni pé kó o má jẹ májèlé yẹn mọ́, torí pé o ti pinnu látọ̀sán ìlọ pé ò ní jẹ mọ́. Lórúkọ Jésù yá kọ́nà rẹ máa là. Àmín. Kọ́nà rẹ máa là. Àmín. Kọ́nà rẹ máa là. Kọ́nà máa là. Ọ̀nà máa là. Gbogbo ọ̀nà tó ti dí kó máa là lórúkọ Jésù. Ọ̀nà yóò yá kó máa là. Lórúkọ Jésù mo ní kí ọ̀nà rẹ kó máa là. Lórúkọ Jésù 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 kí ọ̀nà rẹ kó máa là. Àmín. Májèlé tó ń bẹ lára rẹ ẹ̀jẹ̀ Jésù ṣí dànù. Àmín. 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 Mo ló odò òmìnira. Àmín. Odò òmìnira. Àmín. Odò òmìnira. Àmín. Odò òmìnira. Gbogbo ilẹ̀kùn tó tì máa ayé rẹ láti ọ̀sán ìlọ ẹgbọ́ bí a ti kó ẹ̀yìn ilẹ̀kùn. Akọ́pẹ́ ẹ̀ gbé orí yín sókè ẹ̀yìn ilẹ̀kùn. Kí á jùmọ̀ gbé sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé. Tó bá rí bẹ́ẹ̀ ẹni tó ní gbogbo kọ́kọ́rọ́ lọ́wọ́, ẹni tó ń ṣí ayé ní ojoojúmọ́ tí ò fi kọ́kọ́rọ́ rẹ̀ hàn ẹnikẹ́ni, ó ní mo pèsè ní àjọ ayé ẹ̀ láàárọ̀ yìí. Ó yá kí àwọn ilẹ̀kùn tó tì níwájú rẹ̀ ó yá kó máa ṣí. Àmín. Ó a pè mí bí ẹni tá a pè ní mo pè ọ́. Mo rán ọ bí ẹni tá a rán níṣẹ́. Gbogbo ilẹ̀kùn tó tì níwájú rẹ̀ ó yá kó máa ṣí. Àmín. Ní orúkọ Jésù ni o, torí pé a kọ pé a fi orúkọ kan fún mi tó ga ju gbogbo orúkọ lọ. Pé lórúkọ Jésù gbogbo ikún kó máa wólẹ̀ láti ìṣẹ́jú ìlọ ó yá àwọn ilẹ̀kùn yẹn ó yá kó máa ṣí. Àmín. Ó ti gun àyè lèmi rẹ̀ bá fi ẹ̀mí rẹ̀ lọ́ba tí lókù fẹ́ jẹ ìwọ́ ti jẹ́ ló bá lọ mẹ́mìí tiẹ̀ ló fi tilẹ̀kùn pàkẹ́. Ọmọ lọ ó ní ògbé kọ́ọ̀lù wọn mọ́ ọ̀pọ̀lọpọ̀ ti yà wọ́n rò pé obìnrin lásán ni ó jẹ́ fast ọ̀ràn náà ìdírè ìwọ náà lè ti bọ́ sínú ẹ̀wọ̀n yẹn lọ́sàn-án yìí. Gbogbo àwọn ilẹ̀kùn tó tì
àwọn ilẹ̀kùn tó tì àwọn ilẹ̀kùn tó tì nípa májẹ̀mú jíjẹ́ tọ́ dá májẹ̀mú tán tọ́ ọ̀sán ló ìgbà tí bàbá mi alábíamọ tí wọ́n ṣe program lọ wọ́n lÓlúwa sọ fáwọn sílùú òyìnbó pé pásítọ̀ rẹ̀ gbàdúrà fún ọwọ́ ajẹ́jẹ́ síbẹ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ lójútù òun rò pé òun ti gbà fàmìíràn tó ń ti ẹ̀nu ó ti họ òun ti jẹ́ ó ti họ nù ẹ̀rí ṣùgbọ́n ohun Ọlọ́run á jáde sí látẹnu bàbá wòlíì pé tètè lọ san ṣọ́ọ̀ṣì àwọn kàn sọ pé ọsán sí o ibi tó jẹ́ sí tètè pé wòlíì nǹkan lọ san ẹ̀rí lọ́sàn yìí ni mo gbàdúrà gbogbo ẹ̀yin ọkàn lọ́nà kan tàbí èkejì tí má jèlé ẹ̀mí tó dáyé yín dúró lọ́sàn yìí nítorí pé ẹ ti ń gbẹ̀mí ìrònúpìwàdà lórúkọ Jésù ó yá ẹ máa gba ìtúsílẹ̀ ẹ máa gba ìtúsílẹ̀ ẹ máa gba ìtúsílẹ̀ ẹ máa gba ìtúsílẹ̀ ẹ ó ra àánú gbà lórúkọ Jésù láti ọ̀sán ẹ bẹ̀rẹ̀ sí ní ra àánú gbà gbogbo ń tẹ́ ẹ̀ lé ṣe àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe lórúkọ Jésù àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe yóò sì dára fún yín ògo yóò di mímọ̀ ẹ ó yìn Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Praise the Lord. Amen. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá. Greet you children of God. Mo kí gbogbo àwa ikọ̀ àti ìrújú Ọlọ́run tá a wà pẹ̀lú mi. all the ministers of God are with me. Yorùbá sọ wípé ẹnìkan kì í jẹ́ àwádé. The proverb says you cannot be everything. Mo kí bàbá wa Fẹ́mi Dáìró láti Ìlọrin. I'm greeting our father Fẹ́mi Dáìró from Ìlọrin. Wọ́n ti bá mi sọ̀rọ̀ darí láàárọ̀ yìí. He has spoken with me this morning. Mo mọ rírì ọwọ́ Ọlọ́run nínú ayé I so yìí. much appreciate the hand of God in your life. Lórúkọ Jésù ẹ máa pọ̀ sí. In Jesus' name you will be multiplied. Bàbá alábíamọ mo kí yín dáadáa. Our father Alábíamọ. Mọ̀mọ́ Kẹ́ni Mọ̀mọ́ Mákindé mo kí gbogbo Mọ̀mí Kẹ́ni yín. Mọ̀mí Mákindé I greet you. Wòlíì mi dáadáa látàbẹ́kúta bàbá Adéṣọlá. I greet Mo you kí my yín brother o. from Abẹ́òkúta. Pé bẹ́lẹ̀ ń bọ̀ lónìí mi ò rí yín mọ́ lénìí. I thought you said you were coming today I Mo can't dẹ̀ see ń you kí yín again. pé ẹ kú oríire mọ́tò yẹn ní ọjọ́ Sátọ̀dé. I'm greeting you for facilitating with you because Oore of tó that tún car. ju yẹn lọ ó tó ń bọ̀ fún yín lórúkọ Jésù. Good things is still coming on the way for you. Mo kí gbogbo ẹ̀yin ikọ̀ àti ìrújú Ọlọ́run I pátápátá. greet you the ministers of God. Ẹ̀yin lẹ̀ ń bomi rin mi àwọn èèyàn orí yín lóòótọ́ ṣùgbọ́n gbàgbọ́ pé ìbomirin yín ló jẹ́ kí ọ̀rọ̀ agbára yẹn lè máa You are the jáde. one that immersing me with the anointing. Àdúrà mi ni pé lórúkọ Jésù àjọ máa ṣéde ilé ológo. My prayer is we are going to get to I- heaven in Jesus' Iṣẹ́ name. ìránṣẹ́ tọ́lọ́ ń gbélé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. The work that God has given to us Lórúkọ all, Jésù a ò ní jẹ̀bi lórí we rẹ̀ are o. not going to be negative Mo over kí it. gbogbo àwa ọmọ Ọlọ́run náà pátápátá. I greet the children of God. Lórúkọ Jésù àdúrà wa máa gbà. Our prayer will be answered. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè kan tàbí ìtọ́ni kan tí ẹ fẹ́ sọ fún mi gẹ́gẹ́ bí ọmọ gẹ́gẹ́ bí ìyá gẹ́gẹ́ bí àbúrò. If you have any prayer points or questions that you want to Ẹ lè discuss pè with mí me, sórí nọ́mbà yìí you can call me on this number 080 080 34 34 05 05 16 16 75. 75. Lórúkọ Jésù yóò dára fún wa. In Jesus' name shall be well with us. Ẹ jọ̀ọ́ kí mọ̀mọ́ wa Mákindé ẹ tó bá mi táìpù nọ́mbà yẹn kí wọ́n lè rí i dáadáa. I want Mommy Makere to Àti retype the number very well. mọ̀mọ́ Fọláṣadé And Mommy Folashade. àti mọ́mì wa Kẹ́ni ẹ bá mi And táìpù our nọ́mbà Mommy yẹn. Kenny. So wọ́n á lè rí Type the number dáadáa. very well so that they can see the number very Àwọn well. ọ̀rẹ́ tèmi nínú Olúwa nìyẹn. They are my friends in Jesus. Àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni. We are working together. Lórúkọ Jésù yóò dára fún wa o. We are going to be Ní ọ̀la bákan náà mo sọ fún Olúwa ní wípé kí n ṣiṣẹ́ ìránṣẹ́ fún ọjọ́ mẹ́ta kí n pè ní wákàtí ìtúsílẹ̀. Tomorrow too, God inscribed me and asked me to do a ministry. Mo máa ministration for ṣèyẹ 3 ní days. ọ̀la àti ọ̀túnla. I will do that one tomorrow and the day after A tomorrow. pè ní agbára tó ń túyàn sílẹ̀ pátápátá. Call the power that delivers Bí totally. èèyàn ò bá rí ìtúsílẹ̀ láti òkè wá pátápátá You máa don't lè díẹ̀. receive deliverance all the way from heaven. It's Lórúkọ going to be Jésù difficult. ọ̀run máa tú wa sílẹ̀. God will deliver us in Jesus' name. Ọ̀run máa tú wa sílẹ̀ lórúkọ Jésù. In Jesus' name we will be Mo kí delivered. wa yóò dára fún wa o. I greet you. Thank you. Àdúrà wa sì máa gbà. Our prayer will be answered. Àtúnjọ máa pàdé bákan náà ní dédé àkókò yìí lọ́la. We meet the same time tomorrow. I love you Mo fẹ́ràn yín. but Jesus love you more. Ọlọ́run fẹ́ yín dáadáa. Yóò dára fún wa o.